tàbí www.yorubaworldmedia.com ó sì lè jẹ́ www.ysdm.org. bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116. Mrs. Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819. Dr. Sade lórí +447 440 715 542. Mr. Gani Alágbàlá lórí +1 713 875 3339. Koiki Media lórí +447 594 050 979. Ìyálóde YSDM lórí +447 442 177 677. Mr. Abiodun Ojo lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó pọ̀ lágbàáyé ti wà ní sẹpẹsẹpẹ ní venue lọ́jọ́ Wednesday ogúnjọ́ oṣù kẹsàn-án lọ́jọ́ tó jẹ́ déédéé gan láti sọ For 2 months now. And I lost 6%. Okay, we'll go and see. We're just still freshening up and about to kickstart. Let's enjoy this, and then by the time Tele Mafiton, we should be ready to go.
Is the legend of our time. Igboho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbi tí olúkálùkù wa bá wà. We are all in different time zone. It's just 10 minutes past midnight. Lọ́dọ̀ tèmi ní London, England precisely. Níbi tí mo ti ń gbé broadcast wa bá ẹ̀yin èèyàn wa káàkiri. Yes, we stand with Igboho, we stand with Baba Akintoye, and we also stand with all the Yorubas and those that probably are not yet preparing their mind. We see how far we can go. It's been a long, beautiful day yesterday, and we give thanks to Almighty Eledumare. Mo kí gbogbo èèyàn wa ní gbogbo platforms tí ẹ ti fẹ́ gbọ́ wa ní àárọ̀ yìí. This platform is a self-determination platform. Different programs, different content ni ó ń lọ lórí social media. So you might not know where you are. This particular platform do not believe in Nigeria anymore. Just as you might also believe in Nigeria, which is your right. But please respect the platform. You don't have to agree with me. That is why it's not even our own on the social media. A lot of things are happening on the social media. Ẹlòmíì tó bá wà bored, a kò pàdé platform kan and eventually wọ́n ní mọ̀ tó ń lọ nínú platform yẹn. Àpè kí lè ń sọ níbí báyìí. In táwọn sọ níbí báyìí ni pé Nigeria is a waste of time, and it is time we let it go. So Yoruba nation country là ń fẹ́. You might ask ṣó máa wáyé and all those questions. It's normal thing to ask. Ó máa wáyé kò ní wáyé. We still have to continue the campaign, which is normal. Ó máa wáyé kò ní wáyé. A ṣì ní láti deliver message yẹn nítorí pé àwọn tí wọ́n change narrative tí wọ́n fi ń pe ìlú òṣì, ìlú wèrè yẹn ní Nàìjíríà, àwọn ló ń pè ní West. Wọ́n dẹ̀ sì fẹ́ control narrative. Àwa dẹ̀ fi sọ fún wọn pé ẹ lè control narrative yẹn mọ́. We don't have what it takes in terms of everything to be able to take back what belongs to us like that. But voice yìí wọ́n lè gbà is still one of the most dangerous things that you can use, depending on how you want to use it. Tó bá lò dáadáa, àwọn èèyàn lè gbọ́, wọ́n lè disagree. But nínú pé wọ́n ń gbọ́ yẹn, wàá rí nǹkan méjì mẹ́ta tó lè ṣe wọ́n láǹfààní, even if everything is not going to work for them. So please, tó bá yẹ pé platform yìí is not for you, o ní láti waste time ẹ àti energy ẹ. Don't come here and just misbehave. You can just walk out. Olúkálùkù ló ní content tó ń ṣe. Tó bá yẹ pé mo fẹ́ máa ṣe content kí n máa fi pa yín lẹ́rìn, mo mọ tí mo lè ṣe to make people laugh. Mo mọ tí èmi náà lè ṣe láti fi create content. But content tèmi ni self-determination. For now, kò bá take 1 years, kò bá take 1 month, it does not matter. I have served the British system for 25 years. Mo dẹ̀ ti serve Yoruba nation message for 10 years. 25 years ni mo fi fa gbùrù nílùú yìí.
25 good years. So tó bá fi pé bí a mò níṣẹ́, bẹ́ẹ̀ ni mò níṣẹ́. Iṣẹ́ tó yẹ kí n ṣe ní 40 years ni mo fi ṣe ní 20 years nílùú yìí, because kò sẹ́ni tó wà labroad a kì í ṣiṣẹ́ ẹyọ kan, iṣẹ́ méjì, kódà gbà mí wàá ṣiṣẹ́ mẹ́ta. So eléyìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, I think is the best that I can be grateful pé ẹ tẹ́ fún mi láyè kí wá máa ṣàlàyé fún yín. So lára pé mo gbé nílùú yìí, immigration mo mọ̀ ń pẹ́, kò sí nǹkan kan tó fi sọ nínú UK tó lè fi dẹ́rù bà mí, kò sí nǹkan kan náà, torí 25 years kò ń ṣe ọmọ ọdún kékeré. Ẹ̀yin tẹ́ ṣe ń dé lánàá ẹ máa bá wa níwájú ni. So bó ṣe jẹ́ nìyẹn. So let's play the anthem and let's kick start. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan ní kẹjẹ́, tẹ̀síwájú fọ́pọ̀ ìwé àtọ̀húntò. Àwọn ọmọ Odùduwà bọ́ sí yípo. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo máa fi tẹlẹ́dùmarè, mo máa fi kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà lórí ìjókòó. Ẹ máa wò pé kí ni mò ń wá nínú báàgì mi bẹ́ẹ̀. Àbáwá journalist. Ẹ mọ̀ pé èmi ni brand ambassador Yoruba Nation. So mo gbọ́dọ̀ máa ṣe Yoruba content kí ẹ má rí lára mi. So mo gbọ́dọ̀ fi gbogbo emblem mi sára. So ẹni tó bá ti ń bá fídíò yìí pàdé lénìí ni, lọ́la ni, in 300 years lẹ́yìn ìgbà tí gbogbo wa bá ti kú, tá ti dàgbà, tá ti darúgbó, tí gbogbo eyín wa ti ká, torí pé à ń bẹ Ọlọ́run. Mo mọ̀ pé Alfaed ó dàgbà tó yẹn, kọ́lọ́n tẹ sáfẹ́fẹ́ rẹ̀, kò sẹ́ni tó máa wá sáyé tó ní lọ. Péyàn kan wáyé kò ní lọ rọ́ ló pa, at some point a máa kú. Wà á ń bẹ Ọlọ́run pé kó fún wa lẹ́mìí gígùn, káwọn òbí wa dàgbà, kó darúgbó sí wa lọ́wọ́, kó darúgbó kìjikìji, káwa náà wá dàgbà, káwọn ọmọ tiwa náà lè máa sọ pé yes ẹ gbìyànjú. Torí eléyìí tá à ń sáré ẹ̀ lénìí, à ń gbìyànjú ni. Kọ́lọ́run ọba Elédùmarè kó wá gbé ìgbìyànjú wa, kó bá wa gbé síwájú ẹ, kó lè jẹ́ kí a rí ọ̀nà lọ. A lè rí ọ̀nà lọ nínú Nàìjíríà àfi tá a bá ń parọ́ fúnra wa. A lè rí ọ̀nà lọ nínú Nàìjíríà àfi tá a bá ń parọ́ fúnra wa. Àtẹni tó lówó nu Nàìjíríà lénìí, àtẹni tó lówó, nǹkan kan ló ń miss, òun ló ń pè ní identity wa. Identity wa gangan ni wọ́n ti gbà lọ́wọ́ wa. Là ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé tó bá ń fi pé identity Nàìjíríà òun ló máa gbé ẹ lọ sí ọ̀run, òun waste time. Tó bá fi pé identity Nàìjíríà ló máa gbé ẹ lọ sí hellfire, irọ́ ló ń pa. Ibi tó kálukú bá mọ̀ dé ni. The first thing tó yẹ ká kọ́kọ́ sáré ẹ̀, òun ni identity. Tá bá ti wá rí identity wa tí a ti rí mú, tí wọ́n ti mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A fẹ́ kọ́ mọ̀ wá bí ọmọ Yorùbá under Nàìjíríà. Tó bá jẹ́ pé ìyẹn ni, ìyẹn ló easy jù. Mr. Akeem Ayọ̀délé, ọmọ Yorùbá lórúkọ wọn, kò ń ṣe Haúsá.
mo wá fẹ́ kọ́ máa identify wọn pé Yorùbá no Nigerian but from Yoruba land or from southwest tẹ̀ lọ́ máa sọ difference tó wà ń bẹ nìyẹn. Ìjọ wo ni Yorùbá nation máa bọ́ sí ìwọ ní láti concern about that àti bẹ̀rẹ̀ ẹjọ́ nìyẹn ó ti di dandan pé ó máa bọ́ sí at some point nítorí pé àwọn tó facilitate ìtọ́pè ní Yorùbá kingdom tó fi yọ yẹn kúrò tó fi fún wa ní Nàìjíríà àwọn náà ò fẹ́ jẹ́ kó padà síbi tó wà tẹ́lẹ̀ torí wọ́n mọ̀ pé tó bá ti padà síbi tó wà tẹ́lẹ̀ mo rí i pé President Bola Tinubu ó ti rìkọ́ọ̀dù gbogbo àwọn ambassador wa tó wà ní London láti 2021 ọmọ Yorùbá ní tó bá gbé lọ nísìn àìtí mẹni tó ń gbé bọ̀ nísìn èmi ò mẹ́ni tó wà l'Amẹ́ríkà mo mẹ́ni tó wà ní other country bọ̀ yìí tó ń bẹ ní UK tó jẹ́ ọmọ Yorùbá Sharafa lórúkọ ẹ̀ òun náà dẹ̀ ti wà nínú gọ́ọ̀mẹ̀ntì yìí ti pẹ́ èmi ò tẹ́ mọ̀ pé bàbá yẹn náà ó ti wà nínú òṣèlú ti pẹ́ because ó ti ṣe mínísítà rí láti 2021 ni Buhari ti tarí ẹ̀ wá sí bíbá lẹ́yìn ìgbà tí Tafa ti lọ pé mo ti wà nílùú ìnísìn ní 25 years ó ti léyè ambassador tí mo ti bá pàdé eléyìí nìkan ni mo kàn ní relationship pẹ̀lú nígbà tí mo ò ní kankan ṣe pẹ̀lú Nigerian community wọ́n lé mi nínú Nigerian community èmi ni mo decide pé mo ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nigerian community èyí tí mo bá wọn ṣe fọ́dún gbọ́nran ṣọ́sanwó fún mi ni ẹ lọ bí wọ́n náà ẹni tó bá sanwó fún mi á sọrú owó tó san fún mi bí owó iṣẹ́ ló san fún mi ní àbówó service tó ń pè ní service to community humanitarian service tí mo gbowó lọ́wọ́ wọn so ambassador yìí nìkan mo lè sọ pé èyí tó wá last tó tẹ̀ jẹ́ tó náà mọ bàbá mi wọ́n padà tutọ́ sí mi lẹ́nu náà ni nígbà tó fi ń ṣe 80th birthday ẹ rán mi létí orúkọ ambassador bàbá àgbàlagbà yẹn arúgbó yẹn George kinní kan ló ń jẹ́ ẹ bá mi rántí ẹ̀yin tẹ́ bá wà ní UK nígbà tó máa ṣe birthday ìyàwó ẹ̀ dìde ní kó lọ sọ fún mi pé kí n work out pé kí n má dúró sí party yẹn so mo máa ń bí tẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ka Nàìjíríà kún ẹ̀yin lẹ́ ń ká òun kún ẹ̀yin lẹ́ gbé Nàìjíríà gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ àwa náà gbé bẹ́ẹ̀ kan nígbà kan tí mo bá gbé ni mo ní ṣiṣẹ́ nínú Nigerian community so bàbá Sharafa ìtẹ̀ ṣe ní London ó ti tó ẹnìkẹ́ padà wá sílé October 30 ẹ gbọ́dọ̀ dé Nàìjíríà ó ti try náà láti 2021 ló ti wà ní London láti 2021 láti 2021 ẹlẹ́mi ti bẹ̀rẹ̀ campaign Yorùbá Nation so tàbá ń sọ fún yín pé àwọn Nigerian politicians tó jẹ́ olóṣèlú yín àwọn gangan ni igi tí ó sì ń jẹ́ kí Nàìjíríà máa breed àwọn gangan ló ń jẹ́ kí Nàìjíríà máa ṣe kí ni kẹ́mi wà lára ẹ̀ mo wá kí bàbá Akíntóyè dáadáa gbogbo bíkíbi tẹ́ bá ń wà Ọlọ́run ọba Elédùmarè á bá máa fọwọ́ ẹ̀ lẹ́yìn lórí torí at 88 age yẹn ò ń ṣe age kékeré strength yẹn Ọlọ́run nìkan ló ń fún wọn George Oguntade àwọn èèyàn ò sí lórí program à ń béèrè orúkọ látẹ̀ǹkan ẹ ṣé jàre bàbá mi Olúwa Fọlábí ṣeun George Oguntade ó náà òun mọ bàbá mi dáadáa ìyàwó ẹ má yẹ kí n ṣe pé ẹ mọ̀ pé àwọn obìnrin tó bá ní da kò ní da náà ni torí wọ́n ti rí pé bẹ́ẹ̀ mi ṣe gbé ọwọ́ campaign Yorùbá Nation àti bí ṣe ń criticize Nigerian government kò tẹ́ ìyàwó ẹ̀ lọ́rùn nígbà tó máa ṣe 80th birthday tí mo lọ síbẹ̀ kọ́nà bá ń fọ̀run kẹ́dàpọ̀ Williams ìyẹn ló fún mi ní tell pé Koiki who is who òbí ló wá play bí tí mo fi lò kọ́ nìyẹn anyway pé who is who ló máa wà níbẹ̀ òun fi bẹ́ẹ̀ gba IV but wọ́n ní àwọn ò lè fún Koiki Media so ẹ̀yin tẹ́ wá wà nílé tẹ́ ń gbé wọn gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ I just wonder how your myopic thinking pẹ̀lú àwọn politicians yìí
because they can't offer me anything, you know. Omi lásán ti tó mi ní London tí bá ti kọjá yàrá mi. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ need a lot of things to be able to survive and breathe. You need a lot of things. Ẹ need kí wọ́n ṣe iná fún yín, ẹ need education, ẹ need welfare, kódà ẹ need security. Gbogbo yẹn nísìn Tinubu gbọdọ̀ ṣe fún yín nítorí pé ẹ̀tọ́ ẹ̀ ni pé kó take care ẹni tó ń pè ní citizen of Nigeria. Bó ṣe wá fẹ́ ṣe ó kù sí lọ́wọ́. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo ṣe ń kí bàbá Akíntóyè dáadáa ná, bàbá lálùbáríkà at 88, kí bàbá kan tí máa sọ pé láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọmọ Yorùbá, bàbá yẹn jáde tán pé Yorùbá country òun ni the best. Any other thing tẹ́ bá ń sáré ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ń waste, ẹ̀ ń burn energy yín for nonsense tí kò lè work. Lótìtọ́ àìtí kúrò nínú Nàìjíríà, so mo wá expect pé torí àìtí kúrò nínú Nàìjíríà kẹ́ máa gbìyànjú, but kò ń ṣe tèpè, ìgbìyànjú yàn lè dọ́sẹ́ níwẹ̀. Kò ń ṣe tèpè, ìgbìyànjú yín nínú Nàìjíríà ìwọ̀nba ló máa lọ. Ẹ máa fà á máa dàbí ìgbà tẹ́ pé ẹ̀yin ni problem but Nàìjíríà ni problem. Ẹ máa ṣàdúrà, kò ń ṣe pàdúrà wọ kì í gbà, àmọ́ Nàìjíríà ni problem. Okay, ó ń ṣàdúrà nísìn pé kọ́lọ̀ ń jẹ́ oríṣẹ́, ìlú yàn dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tó fẹ́ fún ẹ. So bẹ́ẹ̀mi bá ṣàdúrà nísìn pé Ọlọ́run mo bẹ̀ ẹ́, tí bá ti search fún iṣẹ́ ṣáàjẹ́ kí n ríṣẹ́ tó wù mí. Mo ti ní first class, mo ní document, mo ní degree, but mo wáṣẹ́ kitchen porter, or mo ti lọ study nursing, Ọlọ́run jẹ́ ríṣẹ́ nursing. Wallahi tallahi summa billahi lazila huwa, kò sí bó ṣe lè sáré ẹ̀ títí in 1 year nílùú yìí ó gbọ́dọ̀ ríṣẹ́ tó bá wà lazy. Ẹ wá wo gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà nísìn, ìwọ náà máa point sí rẹ pé ṣé mi ni Koiki tún bá wí lálẹ́, mo kúkú báyàn kankan wí, reality ni mo sọ fún yín. Okay, ẹ ti lọ ìṣọ́ru là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn Ọlọ́run Jésù Kristi, hallelujah hallelujah hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní bíbá ilé ní kọ́lọ́run bá ń jẹ́ ríṣẹ́. Ìyẹn pásítọ̀ ń sọ bẹ́ẹ̀, pásítọ̀ ń sọ fún yín kọ́lọ́run jẹ́ ríṣẹ́. Ṣé pásítọ̀ ó dá léṣẹ́ sílẹ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì dá léṣẹ́ sílẹ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì create the enabling environment tẹ́ fi ríṣẹ́? So why are we telling lies? Why are we people that believe in that lies that don't sọ fún wa pé Ọlọ́run jẹ́ ká ríṣẹ́ when there is no industry in Nigeria? Kò ń ṣe pé o wà lè ṣiṣẹ́ fún rẹ, but there is not even the enabling environment. Inú Nàìjíríà náà ló fẹ́ ṣiṣẹ́ tí wọ́n tún máa molest ẹ, tí wọ́n respect ẹ. Kódà as a citizen of Nigeria, ní value. Ẹ̀yin rò pé ní value, èmi ò ní value níta as a citizen of Nigeria. Ìwọ wá expect pé wọ́n máa ní value nínú ilé. Mo wá ń sọ fún ẹ pé àwọn olóṣèlú gangan, àwọn ọlọ́sìn kiná bọ Nàìjíríà ló ń jẹ́ kí Nàìjíríà máa breathe. Ìjọ tá bá ti yọ igi yẹn kúrò, o mọ̀ pé tó bá ń dáná kòkò, tẹ́ bá fẹ́ paná igi yẹn, ẹ gbọ́dọ̀ yọ igi yẹn kúrò kí iná yẹn lè ṣẹ̀ wálẹ̀. Tẹ́ bá yọ igi yẹn, tẹ́ bá sì ń kogi mọ́ iná yẹn máa fúri. In tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà nìyẹn. Mo wá kí bàbá Akíntóyè dáadáa. Mo dúpẹ́ fún wọn pé wọ́n ṣí wa ní ọkàn fáwa tí a sì ń ṣe iyèméjì. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ ń ṣe iyèméjì, ẹjọ́ ló máa wá bọ́ sí, àìtí ní ó tí ì bọ́ sí, but ẹ gbà lọ́kàn pé Nàìjíríà yẹn it is dead gone. Gbogbo eré tí Tinubu bá sá pé láti survive pé kí Nàìjíríà kò breed, tó bá máa fi parí tenure ẹ̀ lọ́dún 4 á padà wá tó bá rọ́dún kejì ṣe. After 8 years, ẹni tó ń bọ̀ ó lè destroy economy Nàìjíríà yẹn within another 3 years. So kí wá ní gbogbo wàhálà tí Tinubu wá ń ṣe? Gbogbo èyí tí Ọbásanjọ́ ṣe, bá àtẹ̀ like Ọbásanjọ́, at least a sì lè sọ pé Ọbásanjọ́ try. Gbogbo wọn náà lọ try. A lè sọ pé Buhari náà try, ṣùgbọ́n kó Boko Haram wọlé, ṣé kò try náà nìyẹn? A lè sọ pé Jonathan náà try, ṣé wọ́n àwọn PDP ò exhaust gbogbo tó ń pè ní budget Nàìjíríà, wọ́n drain ẹ̀ pátápátá, kò sí owó kankan nínú account. So gbogbo wọn náà lọ try. So we are praying for pé kí Tinubu náà kóun náà try kó rí ṣe, but tó bá wá ṣe tán kọ́ ẹlòmíà tó dé wá tún já wálẹ̀. Ṣé ràtìràtì yẹn náà la fi máa ṣe? Ràgàsíyàn yẹn náà la fi máa ṣe?
mo wá sọ fún yín pé àwọn tó ń jẹ́ kí Nàìjíríà máa breed lénìí òun làwọn politicians ilẹ̀ Yorùbá. mo wá kí bàbá wa Chief Banji Ayélóge, àwọn bàbá tó ń wọjọ́ ọ̀la. Bàbá yàn kúkú sí nlé, ó wà l'Amẹ́ríkà. bó bá I don't know tó bá yẹ pọ́ ti parí service wọn l'Amẹ́ríkà as ẹni tó ń lọ ń ṣiṣẹ́, because tí wọ́n bá ṣiṣẹ́ dé 30 something years ní abroad ó gbọ́dọ̀ lọ sinmi kọ́ wa máa san pension fún ẹ. nínú pension yẹn o tún wá lè wò pé ó dáa màá máa yọ ọ́nà ẹ̀ wà tí wọ́n máa fi ránṣẹ́ sí Nàìjíríà láti fi tọ́jú èèyàn àbí kó tó lọ ṣe extra job kọ́ lọ́ọ́ bá ń dúró ti bàbá yẹn. bí ti ṣe wá ń kí gbogbo àwọn bàbá yẹn mo wá ń kí gbogbo àwọn tó ń bẹ láyìíká wọn lọ́tùn lósì. kò wá sí bá ṣe fẹ́ wá sọ Yorùbá nation lénìí tá à ní dúpẹ́ fún arákùnrin. kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Yorùbá nation lénìí tí à ní dúpẹ́ fún arákùnrin. torí pé àkọ́kọ́ kò ní any reason láti sọ pé kóun wá darapọ̀ mọ́ wa. for the fact that ó wá darapọ̀ mọ́ wa la ṣe ráyè tutọ́ sí lára, la ṣe ráyè sọ lórúkọ, la ṣe ráyè pè ní olè, la ṣe ráyè sọ di in tó wọn olúkálukú wa bó ṣe wù wá bá ṣe fẹ́ pe Ìgbòho. ẹ mọ̀ pé tó bá yẹ pé ó jókòó jẹ́jẹ́ tó ń wò látọ̀ nǹkan just like other Yorùbá people náà ṣe ń wò látọ̀ nǹkan, ṣé àwọn kó máa difficult. àní sọ pé Ìgbòho gbowó lọ́wọ́ wa, àní sọ pé ó jalè, àní pè ní oríṣiríṣi orúkọ tó lúkálukú wá ń pè. but for the fact that he came out, that means ó ti accept pé gbogbo ń tẹ́ bá sọ sóhun lára òun gbà bẹ́ẹ̀. kò wá ń ṣe pé ìyà ń jẹ àbí ó wà nínú problem kan ó wá fi take advantage Yorùbá nation láti fi gòkè. òkè ká bá tẹ̀ sọ pé ẹ̀ mọ gbogbo àwa, ká tẹ̀ agree pé ẹ̀ mọ gbogbo àwa dáadáa for the father pé ẹ̀ mọ̀ wá, but àwọn tó ń mọ̀ wá within the community tí olúkálukú wá ti operate, because èmi ò mọ̀ tẹlòmíì nínú àwọn àtàjọ ń ṣe Yorùbá nation, but nínú Nigerian community wọ́n ò lè dárúkọ èèyàn 10 kọ́ má dárúkọ mi as number 5 nínú Nigerian community ní UK yìí. torí pé number 1 iṣẹ́ tí mò ń ṣe òun náà mo ṣe ń ṣe nísìn, iṣẹ́ yẹn ni mo fi ń serve Nigerian community tó fi ń showcase tó ń pè ní Nigeria for more than 10 years nílùú yìí. so tí wọ́n bá ní ò mọ̀ mí nítorí pé o mọ̀ pé nínú Nigerian community ni mo wà, so ó lè difficult fún ẹ láti mọ̀ mí. just àkọ́kọ́ kò ń ṣe èmi nìkan ní Nigerians tó ń gbé ní UK, and there is probability pé ìwọ tó wà nínú ilé ní UK ó lè má likely pé you are not part of the Nigerian community, because púpọ̀ ní wà ní UK engage nínú community. ẹlòmíì ọ̀tẹ̀ mọ́ tó ń pè ní community, ẹlòmíì wá fa gbùrù ní so kíní kan pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní Nigerian community tọkàn yẹn bá dẹ̀ balẹ̀ náà lóòótọ́ ló máa wá Nigerian community. but látijọ́ tèmi ti dé ìlú yìí ni mo ti wà nínú tó ń pè ní Nigerian community, torí èmi báyà lálùbáríkà tó bí èmi nínú Nigerian community nílùú yìí. so ìyàtọ̀ tó wà láàrin gbogbo wa nìyẹn. so tẹ́ bá wá ṣe ìrìn sọ pé Koiki Yorùbá nation ló wá gbé jáde, yes ẹ ní right láti sọ bẹ́ẹ̀, nítorí pé Yorùbá nation tá à ń sọ yẹn Ìgbòho la fi ta láti ẹ̀ la fi gòkè. torí pé tó bá yẹ pé Ìgbòho dá sí mo ní wọṣọ Ìgbòho màá sì máa lọ bẹ́ẹ̀ ni pé bàbá à ń sọ̀rọ̀ Yorùbá nation bá wa dá sí àmì Koiki yẹn máa ṣe lọ bí àṣà bàbá wa Ìbà Gani Adams, àwọn ṣe halfway because it's not doing it fully. because ní tọ́jẹ́ ká mọ̀ tẹ́lẹ̀ ni pé táwọn bá ní káwọn ṣe sójà máa wá sílé àwọn wọ́n máa gbá mọ́ táǹkì wá wọ́n máa ṣe kinní kan ẹ̀yẹn máa ṣe lọ. ṣèbí bàbá Ìbà Gani Adams la kọ́kọ́ lọ fà jáde àgbé wọn wá sórí mídíà ẹ wá bá àwọn ọmọ Yorùbá ò tí rẹ́dì, ìgbà tó yáwọ́ tó náà tuntun rẹ́dì. so tá a bá ní ká máa kọ́kọ́ ṣe ìdúpẹ́
lálẹ́ pé ẹni tó ń jẹ́ kí a máa gbọ́hùn Yorùbá nation òun ní Ìgbòho torí bàbá Akíntóyè náà lè ní that charismatics that message but message yẹn lè má tètè jáde so bàbá Akíntóyè gan ọpẹ́ ẹ rí pé tí bàbá yẹn bá ń sọ̀rọ̀ tẹ bá rí bàbá Akíntóyè bá ń sọ̀rọ̀ ó máa ń dúpẹ́ fún Ìgbòho ni akọni ọkùnrin ni nílẹ̀ Yorùbá kò ń ṣe pé tẹnu bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second wọ́n lè sọ pé àwọn ọmọ ẹni tó ń pè ní Ìgbòho èyí tó bá ti lè mú kábíyèsí ilẹ̀ Yorùbá márùn ní first class tọmọ Ìgbòho ẹ forget ẹ̀yin tó kù tẹ bá ní ẹ̀mọ̀ Ìgbòho kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ẹ̀ní láwọn ti mọ Ìgbòho èyí tó wàá mọ Ìgbòho dáadáa wọ́n ti lọ ròyìn Ìgbòho fún pé ẹni tó ń pè ní Ìgbòho lélẹ̀ èmi láǹfààní àti rí ikú bàbá yèyé kò ń ṣe fún public consumption mo mọ ń tọ́ sọ kúnlẹ̀kúnlẹ̀ délẹ̀délẹ̀ nípa Ìgbòho tí gbogbo balẹ̀ Yorùbá tó máa sọ pé àwọn ọmọ wọn mọ̀ so we must be grateful to him à ń sọ̀rọ̀ lánàá èmi àti bàá mi it's not for public consumption ọ̀rọ̀ láàrin èmi àti ẹ̀gbọ́n àtàbúrò ni ẹ lè bá rìn èmi àti Ìgbòho jẹ́ bẹ́ẹ̀ bá máa ń try ẹ máa gbìyànjú ni mo ṣe gbà fáwọn ìyàwó ẹ̀ àti àwọn ọmọ tó bí at least mo ti pàdé àwọn ìyàwó wọn bíi mélòó tí mo mọ̀ mo rí ìyàwó wọn mo rí màmá wọn kọ́lọ̀ wọn bá ń tẹ́ màmá yẹn kó túbọ̀ bá kó mẹ́sẹ̀gì tí ìyá yẹn fi gbé lọ tó díẹ̀ sọ fún Ìgbòho pé ṣé tóun bá lọ rìpọ́ọ̀tì wọn fún Elédùmarè fún Ọlọ́run ṣé wàá gbọ́ Ìgbòho ni wàá gbọ́ ìyá yẹn wàá farẹ̀ sílẹ̀ ẹ̀yin wá náà fẹ́ gba Yorùbá nation ẹ̀ wá náà ní fi ti Ìgbòho ṣe àwọn kan wá náà wọn máa ṣe ní PhD àwọn ẹ̀yin ní elite ẹ̀yin wo ni elite ẹ̀yin tí wọ́n mọ̀ lẹ́niwẹ̀ ẹ̀ wọ ambassador ilẹ̀ Yorùbá àbí ambassador Nàìjíríà ó dín ní Yorùbá man wọ́n rí kọ́lẹ̀ padà nísìn ẹ mọ̀ pé tó bá yẹ pé nation tiwa láwà a lè jáde ká sọ pé bàbá yẹn dẹ̀ ń ṣe dáadáa mo rí tí sísítà mi kan tó post ẹ̀ sórí page wọn pé bàbá yìí dẹ̀ ti ń try dáadáa láàrin gbogbo àwọn tó gbé wá sí bíbáyìí ó dárúkọ yàn kan náà bí Tàfídà pé bàbá yìí nìkan ló tún ṣe dáadáa but they could recall him the message again tonight lórí ìrìn àjò yìí ni pé we are grateful to every single person tó dúró lórí Yorùbá nation yìí without moving kọ̀rọ̀ lẹ́ ń ṣe ni gbangba lẹ́ ṣe ni pé ẹ dúró pé ìjọ́kíjọ́ tó bá máa bọ́ sí náà ni àwọn kan wá ní kò ní bọ́ sí ṣe wá rí ìtẹ́yìn sọ pé kò ní bọ́ sí ẹ̀yìn fìyẹn sílẹ̀ fún Elédùmarè ó máa bọ́ sí kò ní bọ́ sí ẹ̀yìn má wọrí ó máa bọ́ sí kò ní bọ́ sí ẹ̀yìn má wọrí ẹ̀yìn má wọrí èyí tó máa jẹ́ kó bọ́ ṣiṣẹ́ mo níjọ́ tá bá ti yọ igi tó ń jó yẹn tá bá ti fà yọ ẹ rí i pé Yorùbá nation máa bọ́ sí igi kan sì ń jó ni igi òró ń jó igi láti Kwara títí dé gbogbo ilẹ̀ Yorùbá désàlẹ̀ òun ni igi tó ń jó yẹn igi àwọn ta ni governor deputy governor house of rep senator àwọn mélòó ló kù ṣe rí gbogbo àwọn chairman local government àwọn èèyàn ní value torí pé governor yìí ti knock gbogbo wọn so àwọn tí wọ́n ń dá wa dúró governor deputy senator house of reps ìjọ tá bá ti yọgi kúrò lára iná tó ń jó yẹn tá bá ti yọgi yẹn that will be the end of it and everybody will know that we are serious but for now a ṣe ń ṣe ní diplomacy a ṣe ń ṣe kí ni a ṣe ń ṣe diplomacy a ṣe ń ṣe dialogue negotiation ẹ bá wa dá sí i à ń pè yẹn dá sí ẹ mọ̀ pa ṣe ń pè wọ́n nísìn a ṣe kí ni a ṣe ń pè wọ́n nísìn èmi à ń gbọ́ èmi ṣe bí tó gbọ́ èmi ìta kété ó ní Kóìkì ẹ yẹ ká ṣe máa bá Nàìjíríà yìí lọ torí pé ó ní àwọn kankan táwa náà fi mú dání a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run àfi tá a bá fi parọ́ fúnra wa
ọpẹ́ kí là ń dún ni pé Tinubu débẹ̀ as a president ọpẹ́ kan ni kò sí nǹkan tẹ́lẹ̀dùmarè bá ṣe tó ní fàyè ọpẹ́ sílẹ̀ ṣe wá rí ọpẹ́ yẹn tí Tinubu bá ṣe tán tí ẹ bá rí result tẹ́ ń fẹ́ látàrẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá kábíyèsí Elédùmarè tí Bọ́lá Ahmed Tinubu bá ṣe tán as a government tó ń bá lọ yìí tọ́lọ́run bẹ́ẹ̀ máa fún ṣe délẹ̀ tí ẹ bá rí result tẹ́ ń fẹ́ látara government yìí whether as somebody that believe in Nigeria, whether as somebody that believe in self-determination, and your hope and expectation is that Bola Tinubu will do something. Gbọ́ mi dáadáa. Everything in life must have only advantage, only disadvantage. Bó ṣe wà yìí. Tó bá ní pé kò ní disadvantage, lọ bẹ́ sínú odò, kò má mọ̀ wẹ̀. Lọ bẹ́ sínú odò kí wọ́n má mọ̀ wẹ̀ kódà kí swimming pool yẹn kó rọra jẹ́ kékeré tó bá bẹ́ sínú ẹ̀ tó bá mọ̀ wẹ̀ ó lè gbé ẹ lọ and that will be the end of it. àti ráwọn tó sọ pé inú bathroom ló kú sí látara pé kí ni omi iyọ̀ bat ló burú jù láyé yìí bat tẹ́ ń rí yẹn òun ló dangerous jù láyé yìí kí ló ń jẹ́ kó dangerous ó wà slippery kí ló ń jẹ́ kó wà slippery omi tó wà nú ẹ̀ omi náà dẹ̀ lọ́tún máa sọ fún ẹ pé tó bá ṣe mú dáadáa sí ó máa detox gbogbo ara ẹ̀ gbogbo àìsàn tó ń ṣe wá ní gbogbo àgbáyé omi wà lára tó lè resolve tó pọ̀ jù lára ẹ̀ but wọ́n ò fẹ́ jẹ́ ká mọ̀ yẹn so they expect you to be coming to the hospital kọ́ lè máa treat ẹ torí pé tó o bá treat wa báwọn ni pharmaceutical kìíní ṣe fẹ́ máa ní owó but tó bá ti mú ìwọ̀n bá tán ní kó mú a máa detox ààrẹ ìwọ náà tó bá lọ tọ̀ wá rí pé ìtọ̀ yìí ìgẹ́ta sí bí ó dà ń pé ó bright díẹ̀ ìwọ máa mú omi púpọ̀ ìwọ náà àríra rẹ̀. So for the fact that we are saying that we want Yoruba nation, first and foremost we gotta be grateful pé mindset ti pé a fẹ́ Yoruba nation yẹn ó tètè come nísìn kò ń ṣe pé àwọn kan tí ń pariwo ẹ̀ tẹ́lẹ̀. The Afenifere were asking for a better Nigeria for the Yoruba people. What was the better Nigeria? Let us restructure Nigeria. The same politicians refused to restructure Nigeria. Ṣé Bola Tinubu máa go in the line of restructure Nigeria to favor the... I don't care about all other ethnic groups. Let's first care about ourselves. When we are receiving calls from our loved ones, school máa wọlé next week ní sí high blood pressure ti wà lókè báyìí. Why? In a territory that has what it takes, ẹ wá ní pé àníyọ igi yẹn máa yọ. Èmi ọmọ yín o, at least in the last week tá a mú ìtàn yìí tá a mú lọ yìí week tá a mú lọ yìí èmi mọ iye tó pè tó demand of owó lára demand at least bí a bí mẹ́ta nú ẹ̀ it has to do with school fees. Mo wá ń béèrè pé ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀ táwọn kan máa béèrè fún owó táwọn máa sọ pé ok máa fún ẹ ní owó díẹ̀ àbí kí n sọ pé mo fún ẹ àwọn tí a fún yẹn ṣe fi pé wọ́n ní react aṣọ ẹ má react ẹ̀yin tẹ́ wà ń lè ṣe rí reason tẹ́ ẹ̀ tí react ní sí ni pé bí bàbá kan ṣe sọ níjọ́ òní ó ní òun gan fúnra òun náà wọ́n sì ń send owó sóhun láti abroad so that means pé probability wà pé púpọ̀ nínú wa we are going to be lazy. Èèyàn kan péré ló wá lè pull that move òun nìgbowó láì sanwó fún ẹnìkankan. Mo bá bàbá kan sọ̀rọ̀ wọ́n náà wọ́n lọ sí ibì kan tí èèyàn kan ní káwọn lọ bá wọn wo ilẹ̀ nígbà táwọn wá dé ẹ mọ̀ pé ibi tá a bá dẹ̀ ń talẹ̀ sí náà kò ń ṣe inú ìgboro inú oko àbà lọ́hùn ni wọ́n náà tó wà lábá yẹn wá ní àwọn ọmọ ẹni tó ń pè ní Ìgbòho àwọn kan ń dúró pé kásìkò yẹn kó tó. Mo sọ fún yín pé ní last week tá a mú yìí náà Bọ́lá Ahmed Tinubu respect Ìgbòho Ìgbòho náà rẹ̀ respect ẹ̀ mo kàn fi ìyẹn pọ́n
bàbá lé lọ́hùn ìyẹn Bọ́lá Tinubu. Because Igboho nìkan ló lè pull that million of Yoruba people on the street and shut down everything. One more bẹ́ẹ̀ is the only one. Láì san 10 kobo of anybody. Ẹ gbọ́ mi dáadáa. Igboho nìkan. Igboho lè pull gbogbo crowd tí gbogbo àwọn pastor yín ní gbogbo ilẹ̀ Yorùbá. Láì fún anybody lówó. Gbogbo pastor yín láì mo fi dárúkọ ní one of it. Gbogbo pastor ilẹ̀ Yorùbá pátá àti gbogbo àwọn àfáà ńláńláńláńlá. Igboho nìkan ló lè pull gbogbo crowd yẹn. Tó máa kọ́ gbogbo wọn papọ̀ gbogbo wọn pátápátá. Igboho nìkan ló lè ṣe. And they know that. They know that very well. Ẹ ṣé gan ni Mr. Wellix. But wọ́n ní mọ̀jàmọ̀sá la fi mọ kíkanjú. Akíkanjú tí kò bá tó bá mọ̀ jà tó bá mọ̀ sá ó ṣeéṣe kó bá ogun lọ. Mo ní nǹkan mẹ́ta ni wọ́n fi mọ̀ tó ń pè ní activist. Is either you are a dead person. Ẹ ṣé gan ni Mr. Wellix. It's either you are a dead man or a dead woman, or you are going to be in the prison, or you will be in exile. He committed time. We are grateful to Dr. Chief Sunday Igboho. He could have easily said, wàhálà it. Ó mọ̀ pé ìtagbédání wàhálà ni. Ṣẹ̀rẹ́ ẹ̀yìn tẹ́ ṣe ń sọ pé kò ń ṣe wàhálà. Ìgbòho fúnra rẹ̀ gan mọ̀ pé ìtagbédání is a big task. Because I did ask him a lot of time when I was in soccer. Mo ní bàbá ẹ jẹ́ ká mú gbogbo àwọn mọ́tò yìí. Ṣé níbi tá lè tọ́jú ẹ̀ pamọ́ sí ni? Ẹ jẹ́ ká kó àwọn mọ́tò yìí kúrò nílé. Information tó ń wá lójoojúmọ́ yìí pé wọ́n lè drop nǹkan kan látòkè. Oníṣẹ́ òun kó gbogbo mọ́tò yẹn wá sáyé ni. Ní tó sọ fún mi nìyẹn. Ó ní coordinator, ó ní ọ̀kadà ni mo ní tẹ́lẹ̀. He had about 32 ọ̀kadà tó fi ń ṣe business. Igboho 1, Igboho 2, Igboho 3. Ó ní ìbọn ọ̀kadà lòun ní tẹ́lẹ̀ kó tó di pé òun á dẹni tó ń ta mọ́tò tó ń ṣe business. Tí government wá fẹ́ tí government dẹ̀ kọ̀ọ̀kan máa fẹ́ ṣe ni pé ẹni tó bá rí pé akíkanjú ni láàrin gbogbo wa, the first thing they will do is gbogbo bí tó bá jẹ́ source of income wọ́n máa ti pa, wọ́n máa bàjẹ́. And that's what they did with Sunday Igboho. They closed all his accounts. They shut down everything that continued to, because wọ́n mọ̀ kò ṣe bóun rówó ná ló ṣe ń bá wọn ṣe Yorùbá nation. Ṣe bóun rówó ná ló ṣe ń bá wọn ṣe Yorùbá nation. Eléyìí táwọn èèyàn ṣẹ̀ wá ń sọ pé yẹn àfún ní 71 million. Prado tí Igboho gbé wọ Nàìjíríà, Prado yẹn fúnra rẹ̀ was worth more than 70 million naira. Mọ́tò yẹn nìkan ni mò ń sọ, kò tí ì sówó shipping tó fi gbé wọ Nàìjíríà. So the government in anywhere in the world ẹ mọ̀ pé ẹni tí ó bá fẹ́ attack ẹ kọ́kọ́ pa source of income ẹ. Tẹ́ bá ti lè destroy the source of income, you have actually brought the person down. And that was what they did with Sunday Igboho. Because wọ́n mọ̀ pé tọ́ bá ti lè destroy source of income ẹ̀, báwo ló ṣe fi báyìí ṣe Yorùbá nation? Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ kálẹ́. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo kí gbogbo tó ń pè ní ọmọ Yorùbá. They know that. But mo dúpẹ́ f'Ọlọ́run that the government wish did not succeed on the 1st of July 2021. It would have been the biggest disaster. Kò ń ṣe pé life doesn't stop
kò sí bí kinní náà ṣe lè jẹ́ gbẹ́lẹ́gbẹ́lẹ́ tó láyé yìí. When the life stop for something, life continue at another side. The wish of the government could not be fulfilled on the 1st of July 2021. It would have been the biggest disaster. I don't know whether some of you reflect back on it. I don't want to even think about it, but is it something that just want us sometimes? If such disaster bá lọ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, generation coming will never forgive a lot of people. And that is why we should be grateful that Igboho is in exile, alive, than ká sọ pé Igboho is the other way around and is no longer with us. And that was the wish of so many of our Yoruba politicians in tẹ́yìn ọmọ. Gbogbo pé wọ́n wá attack Igboho mọ́nú ilé kò ṣẹ̀yìn àwọn olóṣèlú yìí. They know that òun gangan ni the fire of the Yoruba nation. Gbogbo tí olúkálùkù wa kàn ń ṣe tá à ń pariwo Yoruba nation now, Yoruba nation now, tá à ń ṣe lórí online, tá à ń ṣe offline, tá à ń ṣe Zoom meeting, tá à ń ṣe kìnnìkan kìnnìkan. To be honest, ẹlòmíà kọ́ ti sọ pé you know what? That is the end of it. Kò ń ṣe pé ó lè má continue, but ṣé momentum yẹn? No, ẹ ń feel energy nǹkan tí mo sọ ṣá. Ṣé irú momentum tí a ṣe ń bá lọ yìí? Because èmi ṣì láǹfààní àti máa bá Ìgbòho sọ̀rọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò mọ tó wà lára Ìgbòho, wọ́n ò mọ tó ń think, wọ́n ò mọ tí bàbá Akíntóyè ń think, wọ́n ò wá mọ tí gbogbo àwa millions tá wà lẹ́yìn Ìgbòho wọ́n ò mọ tá à ń think. And that gives the concern. We are not here tonight láti wá bá àwọn olóṣèlú àjà. That is not the reason why I'm here tonight. I am just here again to remind them that as much as they are doing what they are doing right now, presently, mo kí bàbá wa I remember his name now. Màá rántí orúkọ mi, fẹ́ kí wọn dáadáa ni. I am not here. I'm not fighting Yoruba politician. No. I will be stupid. That's the pé mo bá wọn jà. Kí mo fi bá wọn jà. But I am calling them and bringing their conscious awareness that in tí à ń sọ̀rọ̀ lé lórí eléyìí ń ṣe that era tẹkọ̀ mama brush aside. Continue to make life easy fáwọn èèyàn wa because there is still a country that should run. But ẹ má gbàgbé pé everything in life only time. Ẹ jẹ́ kí wọ́n lè kọ́ ẹ̀yin náà lára ìtàn Yorùbá. Let's see one of you, 2 of you, 3 of you, 5 of you. Ẹ̀yin náà ẹ raise voice yín síta náà. Kí ló ń bà yín lẹ́rù? Ṣé àwa ayé máa wà kàn sí ni? Gbogbo ilẹ̀ mọ arot tẹ́ ẹ̀ bá mọ arot èmi ti gbé yín débẹ̀ rí virtually fẹ́yìn tí ẹ̀ ń follow mi dáadáa. Arot lélẹ̀ mo ti show yín corner mo show yín níwájú ẹ̀ àkọlé wọnú ilé torí wọ́n ní allow mi kí n gbé kámẹ́rà wọlé but at least gbogbo ilẹ̀ tí mo ẹ mọ ibi tó ń pè ní arot tó o bá tẹ̀ débẹ̀ physically o ti rí off virtually. Èèyàn kan ló ní kó tó di pé ó ta business yẹn gbogbo ilẹ̀ mọ club tó ń pè ní Fulham. Èèyàn kan ló ní kò sí mọ́lẹ̀ ní ta lẹni tí mò ń sọ ẹ̀ Al-Fayed. Mo wá mọ̀ bóyá lẹ́yìn tí màá láti lọ ṣe research yẹn kí n lè wá fún yín ní confirmation ẹ̀ but títí tèmi fi mọ̀
yàtọ̀ sí pé a gbọ́ pé ó kú lánàá at age of 94 wọ́n fún ní British passport. Bóyá tí ẹni tó bá wá ní latest update tó bá fi sínú comment section, èmi náà wá lọ check lọ́la pé was he ever given a ẹni tó ní harrod ni mò ń sọ yìí o kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání everywhere in the world wá ti politics ìbọn kan míì wọn ò ní jẹ́ kó ṣeéṣe fún wa, and that is the game táwọn olóṣèlú ń play fún wa nísìn. Wọ́n mọ̀ pé it is the best solution but wọ́n play politics pẹ̀lú gbogbo wa. Tí Alfayed tèmi fi mọ̀ títí di wákàtí tó sọ pé ó jáde láyé lánàá kọ́lọ́n tẹsáfẹ́fẹ́ rẹ̀ gbogbo àṣìṣe kọ́lọ́n parẹ́ wọ́n fún ní British passport. Kí lè rò pé wọ́n ṣe fún ní British passport? Tó bá fún Alfayed ní British passport ó lè contest as a member of parliament adéwọlé adémadagboru nínú bẹ̀. I'm just saying it could be from so many other reasons but wọ́n ní gbogbo tó bá fẹ́ ṣe oní private jet ó fẹ́ máa lọ máa bọ̀ máa wọlé máa bọ̀ but àní fún ní British passport. Èmi wọ́n sọ fún yín pé Yorùbá nation òun ni the best option. Definitely àwọn olóṣèlú yìí máa sọ fún yín pé kò ń ṣe the best option nítorí pé kí ni wọ́n ti fi tòṣèlú wọ́n ti tì í bọ̀, and that's what they are doing today, and that's why they are dragging us backwards. So lẹ́ẹ̀kan ṣe ká tó máa tẹ̀síwájú lágbára Ọlọ́run a dúpẹ́ fáwọn ìlànà Canada fún iṣẹ́ takuntakun tó ṣe lórí rally. I was busy so I don't know whether it was transmitted live or not. Mo kí gbogbo ẹ̀yin yàwá tẹ̀ ń wọlé lọ́tún lọ́sẹ̀ má bínú bó ṣe wà ní bọ́dì mo ṣe fi tètè release ẹ̀ kò ṣe pé mo fojú pa yín rẹ́ gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe ń kí mi lèmi náà fẹ́ kí yín fi dárúkọ but bí nǹkan bá ṣe wà lẹ́mìí èèyàn mo ṣe fẹ́ tètè gbé jáde. Èmi ò ṣàfà mo dẹ̀ ṣe wòlíì o but ọ̀nà tí mo mọ̀ ni pé Yorùbá nation yìí igi kan mẹ́ta mẹ́rin 1 million ni wọ́n tó sì ń jó ìjọ tá a bá ti yọgi yẹn jáde in tó ń jó yẹn máa paná. We have just 3%. Dáàdi mi kan pè mí grandpa kan pè mí ní London bíbẹ̀ pẹ̀lú ọmọ wọn tẹ̀ ti pè mí látàárọ̀ mo á rí tán kàn yẹn ó dà kọ́ ọmọ Ìjẹ̀bú láwọn náà. Mo kí sísítà mi Yorùbá wòye mo wo fídíò yẹn I was just laughing pẹ̀lú woman kan tó ṣàṣọ pé òun ṣe ọmọ Yorùbá man all that nonsense. So wọ́n ní Kóìkì wọ́n ní wọ́n máa ń sọ pé ó kù 3%. Mo ní bẹ́ẹ̀ ni dáàdi gbogbo wa pátá àtẹ̀mí àtẹ̀yìn every one of us àti Ìgbòho àti bàbá Akíntóyè we've done the 7%. Àwọn tó ń dárìn àjò yìí dúró àwọn ni ọba àti àwọn olóṣèlú wa period. Kò ń ṣe international community. Ṣé rí international community will not get involved in Yorùbá nation. Àwa la máa jẹ́ kí wọ́n fall in love pẹ̀lú Yorùbá nation by fire by force. Tí bá ní by fire by force kò mí pé torí mo sọ pé by fire by force pé by gun by shooting no but táwa bá ti paná igi tó ń jó nísàlẹ̀ lọ́hùn that is the end. Kò sí nǹkan kan tí Amẹ́ríkà lè ṣe, kò sí nǹkan kan tí Europe lè ṣe, kò dẹ̀ sí nǹkan kan tí Britain lè ṣe, kò sí nǹkan kan tí Asia lè ṣe, kò sí nǹkan kan tí China lè ṣe. Tá a bá ti lè yọ igi tó ń jó yẹn táwa bá ti gbọ́n yọ that's the end of what is called Nigeria. Àwọn wo ló wá ń jẹ́ kí igi yẹn kó jó? They are playing politics. While they are playing politics, we are also asking them to make your life better. Kó tó di pé everything máa paná. So we are not here to fight the Yoruba politicians, but we are here. Ẹ wá Akérédolú nísìn. Ṣé o pé gbogbo tó wà ní ẹ̀mí ẹ̀ nísìn ni pé kọ́lọ́n fún òun lálàáfíà, kọ́lọ́n dẹ̀ bá fún lálàáfíà. Ìyẹn Governor Ondo State. I don't pray for his death. I pray he survives and comes back. But bó ṣe máa rí nìyẹn because in reality, every single one of us that are campaigning for Yoruba nation, what are we truly campaigning for? Kí ni nǹkan tá à ń campaign fún? Ṣáwa ń campaign pé torí à ń ṣeré pa ni
àwọn torí pé àníṣẹ́ ni ẹlòmíín tẹ̀ fi pé bóyá we don't have any job. I told you that I don't know about any other person. I have served the Nigerian community for more than 10 years. Èmi ni mo stop ara mi by not working with the Nigerian. Wọ́n ṣe wọ́n lé mi níbẹ̀. Mo ní gbogbo activities tó ń ṣe. Kò sí activities tó kì í ṣe. Wọ́n ń ṣe gbogbo secondary school tó wà nílẹ̀ Yorùbá. Kò tẹ́ ń ṣe gbogbo Yorùbá pé gbogbo Nigeria anyway not ilẹ̀ Yorùbá because we're talking about Nigeria community now. Títí dé north wọ́n máa ń ṣe every year inter-house sport tó máa sáré tó máa different activities that brings that cohesion. Wọ́n máa ń ṣe award, wọ́n máa ń ṣe this, wọ́n máa ń ṣe that, and ìgbà míì tábà Saturday báyìí nínú summer, oh my God, I don't get to buy until 3 o'clock. Ìgbà míì 4, ìgbà míì 5, because I was part of the community, supporting the community with my own skills. Kí ni skills mi? Media. And I was also given an award. But if award yẹn wọ̀nyẹn wà lókè, that shows that I was part of that community. Tó ń pè ní Nigerian community. Nígbà tó wá ṣe name ló ń pè before you get a Nigerian passport. Èmi ló consult láti help wọn fún publicity ní Oak Kent Road. We went there on the Star Radio. We advertised it for them. I didn't get paid for it. Gbogbo ẹni tó bá sọ pé nínú Nigerian community irọ́ ni bọ̀bọ́ yẹn pa fún yín, a máa ń sanwó fún tó bá wá sórí program wa àbí tó bá bá wa ṣe kankan, ẹni kó jáde kó sọ. Because èmi mọ̀ pé within the community voluntary ni mò ń ṣe, and nínú voluntary lóòótọ́ yes a lè rí £50 níbí £100. ẹni tó dẹ̀ máa fún mi lówó tí mo lè sọ pọ́n fún wa lówó nígbà yẹn Dàpọ̀ Williams. Tó bá ti lè pè mí pé Koiki ó máa bá mi ṣe kankan, ó ti mọ̀ pé sábìsì ni tí bá ní ọkú mọ̀ fẹ́ wà á ní kíni, á ní náà iṣẹ́ tó ń ṣe ni mo gbọ́dọ̀ sanwó fún ẹ. Sanusi wá sí London pẹ̀lú Bọ́lá Ṣàgáyà, ẹ̀yin lẹ́yìn pọ̀ gbogbo àwọn pípọ̀ ilé. Bọ́lá Ṣàgáyà and Sanusi, I didn't get paid for the job. Owó tó yẹ kó san fún mi ni àǹtí mi tó gba contract yẹn ó sì wà ní London dọ́là. Can you imagine that pé kí Sanusi wá sí London àti Bọ́lá Ṣàgáyà tẹ́yìn pọ́nlé yẹn? I don't want to curse every one of them because as far as they are born bastard. Ẹ̀yin adé rí wa pẹ̀lú wọn nísìnyí, àyà picture pẹ̀lú wọn, ẹni ọmọ Bọ́lá Ṣàgáyà ni Koiki bá ya picture yìí. But these are stingy people because some of us don't want to lick their ass. So I pity a lot of you at home thinking that this same set of caliber of people will keep Nigeria going, just like Atiku Abubakar Bagudu. He has been in the system of stealing Nigerian money for the last 30 years. And these are the same set of people that you think that will make Nigeria to survive? Are you kidding me? Ẹ lọ gbogbo wọn tí bàbá wa Fálànà sọ. Ẹ wo time kẹ́ lọ wo video yẹn, it's just half an hour. Ẹ máa sunkún fún Nigeria. Dezeni nìyẹn nísìn, ó ń bọ̀ ní court ní October 2nd. So when we're sitting here and saying that this system is no longer conducive for any one of us, let's wind it down. We can wind it down in a way that kò ní ní impact pé a fẹ́ bára wa jà. But àwọn tó lè ṣiṣẹ́ yẹn láti jẹ́ kó má rí pé ìjà máa wáyé òun làwọn olóṣèlú. Táwọn olóṣèlú ò bá ti jẹ́ kí ó lọ ní diplomacy, ọ̀rọ̀ táwọn sọ yìí ó máa dìjà. Kò sí ọgbọ́n ẹ̀, kò sí bàbá ńlá ẹni tó lè sọ fún mi. Ó lè má jẹ́ nísinsìnyí, ó lè má jẹ́ in 3 years. Pé in tá à ń fà lọ yìí, táwọn olóṣèlú ò bá jẹ́ ká solve problem tó wà nílẹ̀ yìí, dialogue, diplomacy, ẹ má parọ́ tọ́ra yín, ó lè má ṣẹlẹ̀ in the next 3 years. But ọ̀rọ̀ yìí ó máa dìjà. Torí pé some of you will not be able to take it anymore. Ẹ máa react. And some of you will not even listen to us anymore. Torí pé ara yẹn ti kọjá tèmi sọ nísìn. And that is why we are saying that instead of that, ìyẹn ni bàbá kí tó lè ṣe ń plead pẹ̀lú wọn. Ẹ gbọ́ tí bàbá yẹn sọ. Nígbà tó sọ fún bàbá yẹn pé nǹkan tí mo fẹ́ lọ ṣe ní London lélẹ̀, bàbá yẹn ní má dán wò, bó bẹ́ẹ̀ ni ọmọ mi. Bàbá kí tó lè lò bẹ́ẹ̀ mi. Bí à nǹkan tá à ń sọ yìí, bí a tẹ̀tí ní solution díẹ̀. Bàbá dúpẹ́ fọlọ́run. But èyí tí mo lè ṣe ní UK, a lè ṣe ní Nàìjíríà. Bó ṣe afẹ́ máa lọ máa jà unnecessarily ká máa lọ dàgbòrúrú, ṣé ẹ lẹ́fẹ́ ni?
I want, okay, let's go out as a peaceful rally. Let's continue to push that message out. Because from that rally, it will send a signal continuously. Gbogbo ilé ìtàn ṣe lórí social media kò ń ṣe pé àwọn olóṣèlú wọ̀ rí, but they are not seeing the present as much as on the ground. Ẹni tó máa panu gbogbo wa ni wọ́n lè pa gbogbo wa, kò possible. They know that, and that is what we are saying to them. Let's sit down. Let's deliberate. Even if it's going to take years to solve all this problem. Kò sí ìlú kan tí ẹ fẹ́ pín tí kò ní oríṣiríṣi nǹkan tó máa tayọ nínú ẹ̀, because a ti wà intertwine, a fẹ́ untangle nǹkan ni. UK tó kúrò nínú European Union láti 2016 wọ́n ṣì ń debate lórí policy kan kíní kan this that wọ́n ṣì ń ṣe lórí table tó máa mú tíì wàá dẹ̀ tún lọ wàá tún padà wàá tún lọ review ẹ̀ wàá gbé lọ fún gọ́ọ̀mẹ̀ntì wọn nǹkan báyìí lásán níbí báyìí wàá padà wá. So táwa náà bá náà fẹ́ lọ, there's a process that the Yoruba politician can put in place. Oh, ẹ fẹ́ ká wá máa dọ̀bálẹ̀ fún yín, ẹ fẹ́ ká wá máa rábàbà fún yín, nítorí pé igi yẹn ṣì ń jó ni, nítorí pé igi yẹn ó ṣì ń jó lè ṣe ń sọ bẹ́ẹ̀. So when we look at Akeredolu now, Akeredolu is not thinking about government anymore. Ó ń dùn ẹ̀mí ẹ̀ nísìn ló ń dùn. Ẹ̀mí Akeredolu ń dùn yẹn, ẹ̀mí tẹ̀yìn lèmi náà ń dùn nísìn. Èèyàn mélòó ni ló lè lọ sí Germany láti lọ gba medical treatment Akeredolu ṣe ń gbà? So Akeredolu wa ó dájú gbogbo wa lọ ni. Ṣèbí èèyàn lòun náà, ẹ̀jẹ̀ lòun náà lára ẹ̀. Òun ò ṣe dúró sí Ondo State General Hospital kó máa fún ní treatment mọ́ bẹ́ẹ̀. Torí pé kó mọ̀ kó tóun bá wà níbẹ̀, probability wa pa ti kú lẹ́ni kò ń ṣe pé tẹnu. Ṣé Akeredolu wa special torí pé ó jẹ́ governor lòun ṣe sá lọ sí Germany ó lọ ń gba treatment kọ́ lọ́n fún lálàáfíà? So eré yẹn làwa náà ń sá nísìn pé ilé tí a lè jọ lọ sí ọ̀dọ̀ Germany lọ gba treatment, let's bring it back home. But if you say you don't want that, no problem. That is not going to stop some of us. That is not going to say because a lot of Yoruba people disagree with Kagba Yoruba nation because they want a Nigeria. A Nigeria till when? A Nigeria for how long? Time is no longer on our side. But we will not stop the campaign for the Yoruba nation. 9 months ni obìnrin fi ń gbé oyún síkùn. The month of September is the 9th month. And now for pain. Nobody wants pain. It may not like pain. But in Tagbedani, it's costing us a lot of pain already. Because Nigeria as it is, ó ń fún wa ní pain tí a lè resolve délẹ̀. Families are spread apart around the world. And wọ́n á ní kò fún wa ní pain. I don't know about you. I love to see my family all the time. Just like àwọn Europeans tó ń rí àwọn family wọn all the time. Ṣé àwọn dájú àwa lọ ni? Do you know that an European person tó ń gbé ní UK nísìn, at any time ló lè invite another European kó wá kí, kò need the letter of invitation, kò need anything, I can walk in, I can walk out. And the West wants to continue to control the narrative by telling us to stay in Nigeria. Mo wo video kan ní Mali, bọ̀bọ́ yẹn máa ń káàkiri. Mo wá ń sunkún sínú, not síkún síta pé ẹ wo Africa bí a ṣe ń jẹ wá. Ẹ wo gbogbo Africa bí a ṣe ń jẹ gbogbo wa nínú Africa. Kò sí Africa kankan, kò sí African country kankan tó gbádùn. No, ṣẹ́yìn fíìpù lọ́kàn yín pé bó ṣe máa bá lọ náà lélẹ̀. Lọ́kàn yín ẹ̀yin fíìpù pé bí gbogbo ṣe máa lọ náà lélẹ̀ within that African country or within that continent. Is a matter of time.
our politicians. Look, even if it's going to take you some time to think about this, you must start thinking about it now before it's too late. Because the last thing we want is to see a situation where the anarchy will make you, the current politician, to run 440. Why do we need to go through that route? When we can easily come together, sit together, and start discussing about these Yoruba. Àbẹ́ fi pé Yorùbá nation tá à ń sọ yìí, ẹ kàn fi pé a kàn ń sọ ni, and that's it, ẹ kàn máa sọ ni. Ẹ fi pé bàbá Akíntóyè kàn ń sọ ni, ẹ fi pé àwọn YSDM kàn ń sọ ni, gbogbo àwọn tó believe ni, ẹ fi pé a kàn ń sọ ni. Lọ́kàn ara yín, pé a kàn ń sọ Yorùbá nation, àgbàtà wa ń sọ Yorùbá nation kọ́. Àwa sì fi fix Nigeria. Níbo lẹ fẹ́ fix ẹ̀ sí? Ládùúgbò wo? In Nigeria that you have already oppressed the Yoruba people inside, where we are respected outside. I'm sure some of you have been seeing that circulation of Maryland. Maryland have now accepted Yoruba as part of their language. Fentofeshe driving test. Do you know the value of that for me? Kí la kúkú wá jẹ́ Yoruba country tán? Kọ́ kúkú wá fún wa ní gbogbo ọ̀wọ̀, gbogbo respect tó yẹ kó fún wa. I'm sure a lot of you have read that article about Maryland. Maryland is in America. Maryland, mo á kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, mo lè máa dárúkọ díẹ̀díẹ̀ nísìn because the pressure has gone down a little bit. Ẹ má bínú sí mi pé mo dàbí pé mo fojú pa yín rẹ́. Ọlọ́run jẹ́ ń fojú pa ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin aláàánú wa. Ọlọ́run jẹ́ ń fojú pa yín rẹ́. Èmi ọmọ yín náà ni, ọmọlúàbí tọ́tọ́ dáadáa. Ẹ̀yin olóṣèlú wa, ẹ má kọ́rọ̀ ìdí nǹkan mi náà. Ẹ kájọ jókòó kájọ sọ̀rọ̀. Ẹ ṣe fi máa prove difficult bígbà tẹ́ pé aláti máa sá fúnra wa. A lè sá fúnra wa. Kò possible. We are all living within the context of the territory. Ẹ̀yin lẹ máa mọ bẹ́ ṣe máa gbé kalẹ̀. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ bẹ́ẹ̀, no problem. Àwa máa campaign fáwọn èèyàn. A máa fún àwọn èèyàn ní gbogbo reasons tí Nàìjíríà ṣe ní work tí Yorùbá bá ṣe ń bẹ nínú ẹ̀. Tó bá yá, àwọn èèyàn react o. Ẹ jẹ́ ká lọ sí Maryland. Níbo ló ń pè ní Maryland? Púpọ̀ nù yín ẹ ti máa gbọ́ United States of America. But ibì kan wà tó ń pè ní Maryland. Capital ni wọ́n ń pè ní Annapolis. Maryland is a middle Atlantic state that is defined by its abundant waterways and coastlines on the Chesapeake Bay and Atlantic Ocean. It is the largest city. Baltimore has a long history as a major seaport. Fort McHenry birthplace. The U.S. national anthem sits at the mouth of Baltimore Inner Harbor, home of the National Aquarium and Maryland Science Center. Kí ló ṣẹlẹ̀ ní Maryland? Something changed that every Yoruba tó bá ti gbọ́ wọ́n accept pé èdè tèmi ń sọ yìí tó ń ṣe ní Nàìjíríà ní Maryland ní driving kíní wọn pé wọ́n ti fi sí ara language tó máa lò. Ọmọ Yorùbá wá sọ pé wọ́n fẹ́ Yorùbá country. Mo á wọ́ndà pé ṣé kò ṣe pé nǹkan àbọ̀ fi èdè dè wá mọ́lẹ̀ ni tábà tẹ̀ mọ̀ tẹ́lẹ̀. That means pé ìwọ tó fẹ́ kọ́ mọ́tò wà ní Maryland o ní láti gbọ́ English, o lè lo Yorùbá láti fi ṣe. Let's read further. Yoruba and others to be included, what's included? For learner permit test in Maryland. The United States of Maryland Motor Vehicle Administration has officially, I'm lost here now. Belong pé àbí ṣé àwa tí àwa Nàìjíríà ṣé understand what I'm saying? Wọ́n ní wọ́n ti fi Yorùbá as an official
language èdè iná ṣebí nǹkan tí mo pariwo láti 3 years ni ṣebí nǹkan tí gbogbo àwọn tó ń pariwo náà látijọ́ yìí before àwa pé one people one culture one language wọ́n wá ní America thousands of miles away to Nigeria wọ́n wá ní wọ́n accept pé èdè yẹn ń kọ́ àwọn allow Yoruba language for drivers permit test that means pé tó bá fẹ́ lọ ṣe test ṣe mọ̀ pé ní Nàìjíríà gan wọ́n ti accept it because English la ṣe ń lò láti fi ṣe so many things àwọn tí wá accept Yoruba as an official language èmi wá ń pariwo Yoruba nation kí ó lè jẹ́ kó di country gangan so that a lè fún wa ní boost àwọn kan wá nínú àfẹ́yẹn o now ìwọ tó wá náà fẹ́yẹn nísìn I'm sure pé tó bá sọ fún ẹ nísìn pé visa Maryland ṣí lálẹ́ ṣé o mọ̀ pé tó bá lọ síbẹ̀ wàá lọ rí Yoruba language as a driving permit test and vehicle registration study materials ṣé o mọ̀ tó máa ṣẹlẹ̀ nísìn gbogbo tó fi ń ṣe test yẹn gbogbo tó fi ń ṣe tó máa kà ó ní láti kà mọ́ ní English wàá kà ní Yorùbá tó bá fẹ́ lọ ṣe test yẹn èdè Yorùbá ló máa fi ṣe so kí ló tó á kù ìtàn sọ pé a fẹ́ country nìyẹn náà so ṣe ẹ ní understanding yẹn ni kí no èwo ni kò wáyé yín bẹ́ẹ̀ nísìn let's read further mo kí gbogbo alẹ́ nǹkan sí and this is coming from the CBS 4 days ago and I'll share the link in case some of you tẹ́ báyìí ti bá pàdé màá máa kí gbogbo ilé ẹ̀ kọ̀ọ̀kan látòkè ni màá ti kí yín tí màá ti sọ ilé ìtàn délẹ̀ torí pé a gbọ́dọ̀ kí yín èèyàn dáadáa ní gbogbo yín àtẹni tó agree àtẹni tó disagree it does not matter in tó bá ti mú ẹ sọ pé ọmọ Yorùbá nìyẹn tó ti lè claim tó ti lè sọ pé ọmọ Yorùbá nìyẹn kò ń ṣe fún Yorùbá ní sọnù tó ti sọ pé ọmọ Yorùbá nìyẹn then ọmọ Yorùbá náà nìyẹn ó bá máa jẹ́ ọmọ Yorùbá fully ó fẹ́ Yorùbá ni ọmọ Yorùbá náà nìyẹn torí pé ẹni tó bá fẹ́ British nílùú yìí tó bá ti dé stage kan you can become a British citizen kí lẹ rò pé àwọn èèyàn fi ń di citizenship ẹ jẹ́ nsọ̀n kankan fún yín ẹni tó bá ti visa abroad jẹ́ nsọ̀n súnmọ́ mi dáadáa ó máa go through immigration so immigration ò dẹ̀ ṣe disease ó kò gbọ́dọ̀ make sure pé òun ṣiṣẹ́ lé lórí tí o fi máa rí ìwé yẹn gbà èyí tó jẹ́ kí tèmi náà pẹ́ nìyẹn ọ̀rọ̀ mi ò yẹ dáadáa kò ń ṣàṣàlọ́ ni mo claim fún mo fight fún ni pé mo fẹ́ gbàwé mo fẹ́ padà sí Nàìjíríà ni láti 1998 èyí tó jẹ́ kó pẹ́ nìyẹn mo claim asylum pé mo ò fẹ́ lọ sí Nàìjíríà mọ́ so mọ̀ pé mo ò fẹ́ lọ Nàìjíríà mọ́ ẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú wọ́n ṣì Boko Haram nígbà yẹn o mo ò lọ mọ́ ibi báyìí ni family mi wà on family tie mo ní mo ò lọ wọ́n dẹ̀ ni pé irọ́ ló pa o ti kọjá age limit tí wọ́n lè fi link ẹ̀ mọ́ màmá ẹ̀ èyí tó jẹ́ kó pẹ́ nìyẹn tó bá yẹ pé mo wọ ìlú yìí at age of 16 má ti gbàwé tipẹ́ èmi náà ti dọmọ yìí nì mo tẹ̀lé má ṣe Yorùbá nation gan ìyẹn ni kò jẹ́ káwọn generation ti sìn kọ́ kíá because púpọ̀ náà àwọn ọmọ tàbí sí ìlú yìí náà ní British passport ẹlòmíì òbí ẹ̀ ò tí ì ní British passport àwọn ọmọ ẹ̀ ti ní British passport gbogbo ilẹ̀ lè confam ẹ̀yin tẹ́ wà nulẹ̀ lọ́hùn lẹ́yìn tẹ́ wà labroad àti other countries àwọn tó wà ní Turkey wọn fún wọn níwèé àfi tó bá fẹ́ ọmọ ìlú yẹn ìyẹn mo ti sọ pé guy man ẹni tó wà ní the other side lọ́nà pa fún yín pé òun ti gba Yorùbá nation torí pé mo mọ̀ pé Yorùbá lẹni tó fẹ́ torí mo bá yàwó ẹ̀ chat nígbà tí wọ́n mu kò ń ṣe ọmọ Turkey níyàwó ẹ̀ ọmọ Yorùbá kan náà ni so tó bá ń sọ fún yín pé òun ti gbàwé nísìn as an example pé àwọn ti gba country ẹ̀ kó lọ withdraw Nàìjíríà tó fi ń process ìwé ẹ̀ ní Turkey yẹn Turkey ò rẹ̀ fún yàn ní citizenship ó gbọ́dọ̀ fẹ́ ọmọ wọn ní ọkùnrin ó gbọ́dọ̀ fẹ́ obìnrin lẹ́ọ̀bìnrin ó gbọ́dọ̀ fọkùnrin torí mo mọ̀ ní. so yẹn láyé àwọn ìgbà àti ìgbà country but we are working towards that ìlú kan wá ní àwọn ti sọ Yorùbá as a official language ẹmọ tó mì ní that is exactly what we are asking for. ẹ má bínú there is a iṣẹ́ ń dún lẹ́yìn lọ́hùn àwọn ìyá wa náà ni so machine yẹn ló ń dún bábábábá yẹn àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So this is why we are saying that we want Yoruba country because the moment we become a Yoruba country it is going to be the official only language. Kò wá mí pé àní máa lo English for translation but president wọ́n gbọ́dọ̀ sọ English kò ń ṣe pé kò ní gbọ́ but kò gbọ́dọ̀ máa sọ English tó bá lọ níta
ẹ̀yin rí Chinese prime minister premier kó sọ English tó bá tẹ̀ máa sọ chuchuchuchuchu. This is the reason why we are saying we want Yoruba nation. But many people are saying we don't want Yoruba nation. But in Maryland, Yoruba language have been accepted, admitted into kí fọwọ́nà woman ẹ̀ má dẹ̀ jáde o torí mo mọ̀ pé lórí burúkú ẹ̀ nísìn tó bá máa jáde nísìn ó lè níbi tóun ṣiṣẹ́ dé nìyẹn mo mọ̀ ni torí pé tẹ́lẹ̀ mi rò pé gbogbo ala àṣẹ gbogbo àwọn information kan táwa máa ń fún nígbà yẹn àṣọkàn fi yẹn ṣe gaimá ni so kọ́ máa jáde kọ́ máa fún wa ní fúbù kan pé àwọn làwọn ti ṣiṣẹ́ débẹ̀ lọ ṣe fún wa ní official language torí I know tó bá máa fi jáde nísìn ó ti tójọ́ mẹ́ta tó jáde nísìn èyí tí mo gbọ́ last látọ̀dọ̀ 419 media ó ní ìyá yẹn ṣiṣẹ́ lọ́wọ́ kò tí ì ṣe jáde pé bọ̀kọ́ máa retí interim government bí wọ́n rò pé àwọn idiot làwọn bá sọ̀rọ̀ but àwọn tó ń bá sọ̀rọ̀ tó ń accept wọn ní idiot but àwọn kì í ṣe idiot washing machine yẹn ti ṣe tán àwọn ọ̀dẹ̀ ń ṣe idiot gbogbo àwọn tá a wà lórí platform tá a believe pé àìtí gba country lóòótọ́ Nigeria is still a country bọ̀kọ́ lọ́wọ́n Elédùmarè kó jẹ́ kó bọ́ sí ní kíákíá kó ìkànnà olómọ á gbà kó bọ́ sí ara ọ̀nà náà ni pé àwọn Nigerian Yoruba politician wọ́n gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ accept pé what we are campaigning for must be part of their own discussion. Simple as that. So let's go into this article. And I've shared that article into the comment section. CBS. CBS is one of the most trusted platform when it comes to the news broadcast in America. CBS, then you are probably not, familiar with the news in America. So let me read it to you. I think there's an audio. I don't know because if you play audio, I don't play anything. To play that, I'll be forced to go and bring another system. Not if you go, but where done the connection so let me forward there. Where done the connection so. Okay. So, for many few minutes, I have to go and bring another system. Because system in the go live, but all right. I think I can just stop the Twitter. So Twitter I must stop. Can't see anybody there. So let me stop the Twitter. So let me pick it from here. At least Kibubuale Feti Wagbo. The Tabanche full software program. Hello. So CBS. Let me put it this way. Give me a headline tomorrow, Timothy Picker. Yoruba, Maryland. Moke Bubu and Wakwata, marking data in just about a few minutes. Bear with me. So, Ejaka Koko Boile Dele. Mokini Bubu platforms, Etingbo Watiti Day, Ori MixLR. We have about 6 of you that are watching us, okay? So, Ejaka. Èmi gan tí gbọ́ mo fẹ́ gbọ́ títí ní ó kàn roll ni ó dẹ̀ ti wá pick lórí laptop mi so I hope it will pick on this phone okay ó ti pick ẹ máa kọ́ sọ̀rọ̀ weather wọn náà so a máa gbọ́ weather as we track the lower to middle 80s for those daytime highs. By tonight, we are warm and muggy with a few thunderstorms tracking across mostly our northwestern tier. This will impact that morning commute for a few of us and maybe even linger into that bus stop forecast. So rain gear by the door tonight, something to have on hand for both your Tuesday and your Wednesday. But pushing past that, we do start to clear up and warm up. Looking at the temperature outlook projected for the next 6 to 10 days, the 90s will make a comeback to our forecast and the last hurrah of summer as we trail towards Labor Day weekend. Parents in Howard County can only hope that today goes better than the first day of school. And Miana Massey is live with that story. Miana, good morning.
Yeah, good morning. Officials say that these busing issues could last throughout the week. And as you can imagine, parents are not happy. And so we spoke to Howard County School Superintendent Michael Mariano. He says delays often happen at the start of the school year because of driver shortages. And the ones that are working are still learning their routes. He also mentioned some bus numbers did not match the numbers parents found on the school district's website. The district is working to resolve these issues. And so there are 20 stops that have been impacted. Again, these will last throughout the week. You can find the list of those stops on our website at WJZ.com. For now, the district is asking parents to make alternate plans to get their kids to school. I'm Yana Massey for WJZ. Yeah, today's carjackings here in Baltimore City are on the rise. Alexis Villa is on your corner with Yeah, more. Larry You need to stay alert. News to Washington, sir. Yeah, well, the most recent victim says he is willing to pay $10,000 to anyone who can deny it when he says it all happened. One man jumped out of the car, gun. He says police in the car with a gun jumped out of the car and from an alley. Then one man jumped out of the Alexis, thanks. 6:58 now, 4 months after being charged with violating federal gun, saying they were for police training. Instead, they were sent to the gun range to be rented out. And they were for police training. Instead, they were sent to the gun range. All-style meeting is from 6 o'clock until 8 p.m. at Greater Paradise Christian That Center is on not in East the Oliver audio. Street. These hearings So will help. I'm just going to read it out then. It's not in the audio. They're not saying it in the audio, but let me read it out. And I've shared the link into Bible Wally link here. Baltimore, Maryland Learning Permit Knowledge Test and its study materials will soon be offered in 9 more languages, bringing the total for each to 17 languages. Getting a learning permit is the first step to getting a driver license in the state, which is Maryland. The Maryland Department of Transportation Motor Vehicle Administration said it is expanding accessibility services as part of the Gov.West more focus on equality and access. Here are the new languages. Yoruba official number 1 lókè. Ó wà pè ní West Africa. Ṣé mọ̀ pé that is a nation of its own. But because inú Nigeria ló wà, so they can't call it Yoruba nation. So ẹ tẹ assume pé tó bá jẹ́ pé irú woman yẹn tó bá ṣe pé fàbú ló gbé fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ó ti gbé wá. Ṣé mọ̀ pé lè lásán gan ó ti knock it off. At least in a year tó náà ti declare. Tó bá jẹ́ pé lè jáde nísìnyí kọ́ wá sọ pé Yoruba nation. Ṣé mọ̀ pé gbogbo àwọn báyìí nísìnyí ọ̀ọ́bì yín. This is why we're telling you that. You must either accept your fate that we don't have a nation yet, but our prayer is that that nation should not stay longer than what it takes. Koto di po ma wá sí reality. Kò ń ṣe reality TV show là ń ṣe níbí báyìí. We are talking about fact. Something that people can feel. Something that people can talk about. So, tó bá jẹ́ pé lótìtọ́ ni ìyá dagboro lórí burúkú yẹn. Tó bá yẹ pé lótìtọ́ ló ń sọ. Right? Ibi tó yẹ kí irú àṣírí tiwa ti tú pé Koiki ṣe bá sọ fún yín. Àbọ̀rọ̀ mi ò yé nísìn. Because ṣé CBS nísìn tí kò mọ̀ nípa Yorùbá nation? Gbọ́n nǹkan tí mo sọ. Mo fẹ́ start Twitter yẹn padà ni. CBS does not know what is called Yoruba nation. So they should have given us the first leverage. Ọmọ ìyá ẹ̀dẹ̀ sọ tòótọ́ o. Because èyí tó fi pè ní Yorùbá West Africa, they should have called it. Mo rẹ̀ fẹ́ kọ́ reason mo rẹ̀ ṣe ń sọ lẹ́nu pé mo mọ̀ pé táwọn bá máa gbé nísìn ìyẹn 419 media èyí tó máa sọ nísìn pé lára iṣẹ́ tí ìyá wọn ti ń ṣe nìyẹn wọ́n ti recognize wa no 419 nìyẹn kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ kò dẹ̀ ń ṣe Yorùbá nìkan ni language tí wọ́n accept. Or accept other language no matches other language but mo fẹ́ really stress bí by dáadáa torí mo fẹ́ kó jáde kó wá fún yín ní fàbú kọ̀ọ̀kan. It has nothing to do with whatever we are doing. It's because wọ́n ní community tó jẹ́ Yorùbá tó wà níbẹ̀. Màá dẹ̀ sọ fún yín pé kò ń ṣèlú yẹn nìkan. Màá fún yín example ní UK mi báyìí. Mo máa ń council tó jẹ́ pé
a dẹ̀ ti fi ṣe program ní lórí Yorùbá Nation ìfẹ́ ìtẹ́ bá ti follow mi dáadáa àwọn wẹ́bsáìtì council wà ní London or ní England wọ́n ti ń lo Yorùbá tó yẹ pé tó bá change ẹ̀ láti English lọ sí Yorùbá gbogbo page yẹn máa show Yorùbá ló máa fi ka gbogbo tán kọ síbẹ̀ ìyẹn dẹ̀ ti wà kó tẹ̀ torí bá bẹ̀rẹ̀ Yorùbá Nation so mo fẹ́ kọ́ lọ mú fàbú kan fún yín pé ibi tí màmá wa ṣiṣẹ́ dé nìyẹn màmá kọ̀ọ̀kan ṣiṣẹ́ dé níwẹ̀ 419 burúkú nìyá yẹn bomb bastard ni so that is on that. Now let me read further again. Here are the new languages offered: Yoruba open bracket West Africa close bracket, Tagalog mo mọ̀ ló tí yẹn jẹ́ àfitabáṣẹ́ bẹ̀rẹ̀ sí lọ ṣe research which we cannot do that now bí a ta bá ń ṣe software tí bá tó fi wọ̀nyí mo rò pé fídíò tí mo fi play lẹ́ẹ̀kan yẹn it's got to do with the intercept but it's just a video on their own website ni then wọ́n tún pè another language kan ní Amharic Afro-Asiatic language, Arabic, Russian even though pé America àti Russia ń gbà sí fúnra wọn that means pé wọ́n ní population Russia tó pọ̀ ní Maryland, Urdu, Hindi, Farsi, Portuguese and American Sign Language. The new languages or the new language offerings were determined ẹ mọ bó ṣe determine ẹ ìyẹn mo sọ fún yín pé ẹ má jẹ́ kó fún yín ní fàbú kọ̀ọ̀kan mo sọ fún yín pé lórí bíbá èmi á dissect èmi ní international media news yín èyí tó bá ti yé yín ẹni kíkó ìkìlọ̀ bá yín ṣe research kó wá sọ̀rọ̀ lé lórí ẹ má kí yín kó fún yín ní fàbú kọ̀ọ̀kan màá sọ bó ṣe come across tó fi lo Yorùbá as a language torí pé ìgbà yẹn ẹ máa dé nísìn tó máa ṣe ọ́dí olùṣì kan jáde nísìn gbogbo tá à ń ṣe ló ń follow ló kò tí sọ̀rọ̀ rẹ níjọ́ mẹ́ta ó tún dákẹ́ yóyóyóyó ó ṣe wá fàbú kan tó máa tún gbé jáde fún wọn fàbú irọ́ máa kí gbogbo yín dáadáa mọ̀ ń bọ̀ lẹ́ẹ̀kan sí a ti wà ní almost an hour 30 minutes into this program. Once again, my name is Olami Koiki. This is Koiki Media, bringing the work closer to your doorstep. Happy Sunday, Akwo Ola Sunday, and the first Sunday of the month, which we are also grateful. Make sure pé ṣe offering yìí tí ẹ bá ti ń lọ sí services láàárọ̀ ọ̀la Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi mọ̀ nípa Yorùbá Nation dáadáa ẹ lọ sórí ysdm.org. Èyí tó bá yé yín níbẹ̀ tẹ́ bá ń béèrè nínú comment section àwa máa ṣàlàyé fún yín níwọ̀nba tí làákàyè wa náà tó rí yé wa dé. Báwo ló ṣe come across tí Yoruba language fi di official níbi pé a fi lọ ṣe driving test ní ìlú America ní Maryland máa sọ fún yín. The new language offerings were determined with the United States census data. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. United irú àwa nísìn a ti mọ̀ pé Yorùbá ni wá ní Nàìjíríà. All we are now saying is ẹ̀yin olóṣèlú wa let's stop Nigeria, but it has to come through a process. Kí ni process náà? Raise the bill in the house ní local ìyẹn ní state. Raise the same bill ní senate. Kẹ̀dẹ̀ sọ fún wa pé àwa Yorùbá fẹ́ pull out kúrò ní Nigeria ló bá tán. No, ṣé ìyẹn mú AK-49 jáde? Ṣé ìyẹn mú bọ́ǹbù jáde? Ṣé ìyẹn mú kò mú kankan jáde náà? Àwọn náà tàdé sọ pé no we can't do that now. No, this is what our people want. Ṣèbí nǹkan táwa bá fẹ́ ló yẹ káwọn olóṣèlú ṣe. Bó mo sọ fún yín pé àwa la ṣe ń wò wọ́n ràn tí igi yẹn fi ń jó. Ìjọ tá bá ti yọ igi yẹn kúrò nínú ìkòkò tá fi ń ṣe jollof rice tí gbogbo wa fi jẹ nínú ẹ̀. That means pé jollof rice yẹn o gbogbo ọ̀nìjọ jẹ́. But tá bá fẹ́ kó jiná àyọ àwa ṣe start igi míì àwa ṣe kó igi míì sínú ẹ̀. Ṣé rí igi tó fi ń jó Nàìjíríà nísìn tó bá máa ṣiṣẹ́ lára tiẹ̀ díẹ̀ ni o jollof rice tó ní jiná òun ni gbogbo yín máa jẹ ó dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ tí jollof rice ò bá jiná èmi máa lé àrígbà àwọn olópò wo lẹ́gbà olùkàlùkù máa bínú. That is what is Nigeria today. Jollof rice tó ń ṣe fún gbogbo wa wọ́n ti ń ṣe láti 1963 kò yó gbogbo wa pátápátá bíi pé àtẹ̀fẹ́rí ẹlòmíì ò tẹ̀ ní rí jẹ nínú ẹ̀ tẹ máa fi kú kò ń ṣe gbogbo àwa ni mo kàn sọ mo kàn fi ń ṣàpèjúwe ni o tí bá ní tẹ máa fi kú I'm not talking to you I'm general word ni èmi náà ní family níbẹ̀ mo rí máa kàn mo rí ọmọ kan kàbíyèsí lédè mọ́ wọ́n ní intestine missing ọmọ yẹn ti gbẹ́ I'm sure gbogbo ẹ̀sùn
ó pọ̀ bẹ́ẹ̀ o ṣe rí tó wá sórí social media làwa ṣe ń feel èyí tó sí ìfẹ́rí pípé ọmọ kan tó jó tó kábíyèsí Elédùmarè àwọn kan wọ́ ọmọ báyìí gbogbo ẹni tó ń wọ́ ọmọ láàrin wa kọ́ lọ́nba Elédùmarè kó ṣe fún wa kúnlẹ̀ àbíamọ́ èèyàn mélòó lórí fídíò yẹn ó jẹ́ òde ọmọ ó jù sínú odò tẹ̀lé pé ìrẹsì tó ń sè yẹn kò ní yó gbogbo wa. It has to stop. I'm sure some of you have seen the video. I don't have to play it. And though battery low lórí social media. Odindi ọmọ newborn. Táwọn kan sunkún ọmọ báyìí pé Ọlọ́run jọ̀ọ́. Wọ́n bẹ̀bẹ̀ ọmọ Ọlọ́run jọ̀ọ́. Àwọn tó ní gan wọ́n bẹ̀ Ọlọ́run pé kí Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ wọn. Iyọ̀ kan wá gbé odindi ọmọ. Ó dẹ̀ jù sínú omi. Ó dẹ̀ fi yí padà. Láwọn kan wá ní kí ló jù sínú omi nìyẹn kan bá bẹ́ sínú omi lọ́ bá gbọ́ ọmọ náà jáde. Odindi ọmọ tó ṣe ẹ̀bì. Tó bá tẹ̀ bímọ tó bá fọmọ ibi wà lọ dánpẹ̀ sí ibi tí àwọn tí ọmọ àwọn motherless baby wà dẹ̀ gbé ó kọ̀ yẹ pé kọ́lọ́ máa yẹ káwọn àwọn tó tún ṣe ritual kan má lọ gbèrú ọmọ bẹ́ẹ̀ ni wá gbé lọ sí motherless baby ó wá lọ jù sínú omi kí ló wá ń ṣe kí bọ̀rọ̀kì fún nígbà tó mọ̀ pé òfin tọ́jú ọmọ àbí wọ́n fọ́ọ̀sì ẹ̀ bá ṣe kí bọ̀rọ̀kì ló fi lóyún ni you know there's a lot of things happening in that shithole country so èyí tó kọ́ wá sórí social media ló máa ń feel pé ara ń ta wá mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹni bá kàn ló mọ̀ báwo ló ṣe derive báwo ló ṣe come into this Yorùbá as a language mo sọ fún yín pé yín ò ní ní system ní Nàìjíríà bomb bastard country ìlú òṣèlú tó ti sọ wá di nǹkan tí kò yẹ ká máa pera wa báwo ni wọ́n ṣe come across débi pé wọ́n fi ń sọ fún wa pé Yorùbá language náà ó jẹ́ ká lò mo sọ fún yín ẹ má kí ìyàwó èrè yẹn kó máa fún yín ní fàbú kankan bó ṣe ṣẹlẹ̀ ni pé sẹ́ńsọ̀ nígbà tí Amẹ́ríkà ní data in tó bá ti mú ẹ wọ Amẹ́ríkà oníwèé wọ́n sì lè mọ̀ pé wà ní Amẹ́ríkà ọmọ ìlú yìí náà wọ́n mọ̀ pé gbogbo àwa tá a níwèé àtàwa tá a níwèé wọ́n mọ̀ bó wọn ní disturb ẹ but ìjọ tí immigration bá ti lè mú ẹ nílùú kan labroad ìjọ yẹn ló máa bẹ̀rẹ̀ case pẹ̀lú wọn ìjọ yẹn ló máa mọ̀ bóyá wọ́n mú ẹ àbí wọ́n mú ẹ ìtọ́ máa fi mọ̀ ẹ ni pé sórí àwọn léèyàn lóòótọ́ ẹ máa gbọ́ pé wọ́n ní immigration lọ bust àwọn kan ìyẹn is not ọkọ̀ máa ń ṣe yẹn fún politics lọ fi ń play politics tí wọ́n níbí báyìí mo fi sọ pé politics ẹ̀ bàtàmàlà but tí wọ́n kì í ṣe politics ẹ̀ bàtàmàlà ẹ mọ̀ pé conservative ní sí lọ́dọ̀ tiwa wọ́n ní àwọn fi drop immigration number wálẹ̀ labour ní rọlọ́npa ìyẹn ní Rishi Sunak ìyá kọ́ṣà wọ̀ ó bọ́ sójú títì ó dà ń pọ́nà ó tẹ̀ domi tí mò ń mọ́jọ́ tó wá sí Wood Green bá tẹ̀lé lọ tóun náà tẹ̀lé wọn àwọn immigration officer gbogbo yẹn politics ni they know every one of us that doesn't have papers but ìjọ tí immigration bá ti lè mú ẹ wọ́n kẹ́ ẹ mọ́bi iṣẹ́ ni wọ́n mú ẹ níbì kan ni ó wá wọnú mọ́tò ẹni tó níwèé oríṣiríṣi náà ṣẹlẹ̀ lábúròdù ó wà níbi tó ti ń ṣe ṣáyó wàhálà ṣẹlẹ̀ ń bẹ anywhere anything can happen ìjọ yẹn ni immigration máa bẹ̀rẹ̀ pẹ̀lú wọ àti immigration officer ìwọ ló máa kà bòbòbò àwọn ọ̀rẹ́ náà yàn nílùú yìí kò dàbí Nàìjíríà tọ́lọ́pàá máa ti gbẹ́ létí how long have you been in this country kò fi dáhùn ní àwa Nàìjíríà nítorí àwọn èèyàn ti sọ fún pé tó bá ti mú ẹ má sọ̀rọ̀ ṣáàjẹ́ kí lọ́ọ̀yà wá sọ̀rọ̀ kò má torí nǹkan tó bá ti ń sọ fún wọn yẹn wọ́n máa take note. When did you say you arrive? Did you arrive by sea or by road or by flight? àwọn náà dẹ̀ máa study so gbogbo yẹn ló máa fi wá build the profile ẹ̀ o lè torí tó bá tún wá change orúkọ ìlú yìí mo ti mọ̀ pé ṣẹlẹ́yìn tẹ́wà Nàìjíríà sí ní country. My name is Olayomi Koiki. Tí mo bá tún àdì àìmọ́ àyè tó bá di méjì I am automatically somebody else to this country. I am no longer Olayomi tí mo sọ fún yẹn. That is how they derive the information of Yoruba people ní Maryland. Censor. Ṣẹ́rí àwọn máa ń fi àwọn kan kéékèèké ṣeré.
tó bá ṣe mistake lórí orúkọ ẹ̀ nílùú yìí tó bá tètè rectify ẹ̀ ó máa fún ẹ ní bàbá problem bó bá ṣe ń lọ síwájú. That's why we don't ṣe rí data wa àmọ́ ìyẹn ní ìwé kan wá ń sọ fún wa pé gba data lọ́wọ́ wa ká má wọrí. The new language offerings were determined with the US censor data. Data is the next $1 billion project. You don't know who is coming into Yoruba land. Ẹlòmíì akọ wọlé, a commit a crime, a jáde. We don't have a government that can rectify and find those problems. The current, improving accessibility. Àwọn fẹ́ improve tó máa jẹ́ kí ayé àwọn tó ń gbé ní Maryland dá. Èmi náà wá ń sọ pé òkè ẹ̀yin Yorùbá politician ẹ fẹ́ káyé wá dá ẹ make sure kó dá but we want Yorùbá nation. It's our quest, it's our right. Kò mí pé torí pé ẹ̀ṣẹ̀ wa Nàìjíríà you must make our people happy. You must make life better for our people. Kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ máa parọ́ fún wọn kẹ́ máa tàn wọ́n jẹ which is what they have been doing since 1999. Àwọn ilé wa ni to improving accessibility for drivers' knowledge, test, and study material is critical to serve Maryland linguistically diverse population. Kí ló ń pè ní diverse population? Ìgbèríko wà ń bẹ̀, Hausa wà ń bẹ̀, Russia wà ń bẹ̀, Arab wà ń bẹ̀, gbogbo wọn wà níbẹ̀. Ẹlòmíì ò dẹ̀ gbọ́ English. So àwọn wá fẹ́ make it easy pé wọ́n dẹ̀ mọ̀ pé fẹ́ wa mọ́tò wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ti wa mọ́tò wàá ra gas làwọn máa ń pè tí wọ́n lamẹ́ríkà wàá san owó nǹkan kan so and it could be for the economic of the state because okay nígbà tó ọmọ Russia bá lè wa tank tí ọmọ Yorùbá ò lè wa tank but ọmọ Yorùbá ní ìdí mọ́tò láti lọ sí ibi tó ti máa ṣiṣẹ́ ní hospital ó dẹ̀ ti ṣe test títí ó ti fail ẹ̀ ní pé English ló lọ fi ń ṣe wọ́n wá ní kó wá fi Yorùbá ṣe. Again, it is also part of their security. Olùpọ̀ stupid ni. Oníwèé l'Amẹ́ríkà, wọ́n mọ̀ pé wà níbẹ̀. Tó bá dẹ̀ ti mú ẹ, kò ń ṣe crime. Just call immigration lawyer and it will be resolved. Mọ̀mísí tèmi ló jẹ́ kí n mọ̀ pé kò sí kéèsì kan tó dáa. Tó bá ti bí ẹ sí Amẹ́ríkà, tó bí ẹ sí UK, kò sí kéèsì kankan tó dáa. Kéèsì yẹn máa change ni láàárín ẹ̀ wá bímọ. Láàrin ẹ̀ wọ́n dẹ̀ máa ń pè ní circumstances changes. That is why it's called European country. That is why it's called civilized country. Not like that zoo that does not value and respect us, even with our Nigerian passport. The current languages offered include English, which is definitely their main language, Spanish, French, Nepali, Korean, traditional Chinese and Vietnamese. Wọ́n wá wo sensor àwọn tó ń gbé ní Maryland l'Amẹ́ríkà. Ẹ̀yin àwọn Yorùbá dẹ̀ kún bẹ́ẹ̀ bí ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ fi Yorùbá language as a kiri síbẹ̀. They now decided to add Yoruba as the language. Níbi tí change of circumstances bẹ́ẹ̀ ni. So because àmọ́ mẹ́tò ìwálẹ̀ ní aago méjì. Because I've done 1 hour 43 minutes. So that Kamani Ashin Kokon La Shetunuka Jade. Every little time Tibani, I'll be there. Eile man sọ pé Koiki àti retí látàárọ̀ mo sọ fún yín I don't have the time. Eile gbọ́dọ̀ make sure pé you are following us on all the platforms. At least Tiba go live. You can't pick pé Koiki àwọn kan máa náà rí notification. Kò ń ṣe mi ni mò ń ṣe. On social media ni àwọn náà jẹ́ kẹ́ rí notification. We have almost 500,000 followers on Facebook. Facebook that is the nonsense and rubbish. They are not allowing my message to travel fast. Tó bá jẹ́ pé àwọn tó ń ṣíwòwò sílẹ̀ ni mò ń ṣe ni Facebook likes that. Èmi ò lè ṣe àwọn tó ń ṣíwòwò sílẹ̀. That is why our content on the social media, especially on Facebook, have dropped. 500,000 money. Page me come only 340,000 followers. On another page I have 100,000. On another page I have 99. I added together, meloni eje. 500,000. But yet, one tone it down. Torí pé àwọn náà like irú message down society. Hey, imagine if every day
tí mò ń jáde lórí Facebook 500,000 people ló ń gbọ́, àtọmọ Yorùbá àtọmọ Ìgbò àtọmọ ìlú mi. irúgbó lẹ́rù pé mẹ́sẹ̀gì yẹn ó máa dé. So tẹ́ bá ń rí mẹ́sẹ̀gì pé Koiki ò ní followers náà, iṣẹ́ tí Facebook ń ṣe nìyẹn. àwọn YouTube àwọn yẹn another person ló nìyẹn, but again àwọn náà ní bọ̀bọ̀ yìí mẹ́sẹ̀gì tó ń gbá síta yìí ok a máa jẹ́ kó ṣe, but ò ní rówó gbà níbí báyìí o, torí pé fídíò méjì kan Lai Mohammed ní ọ̀rọ̀ tó sọ́nbẹ̀ yẹn kí ló dé, àwọn ti yọ mo àpilẹ̀ wọn náà wọ́n gbà láti April wọ́n sanwó fún wa. ìgbà tí mo kúkú bẹ̀rẹ̀ náà láti 1 year mo kúkú rówó lórí ẹ̀ tẹ́lẹ̀, gbogbo àwọn èèyàn mo ní kó máa lo fídíò mi, mo tẹ̀ bá fídíò mi kan pàdé Face TV Africa over 84,000. ẹ rántí ìgbà tá lọ sọ́dọ̀ bàbá Àgbẹ̀kọ̀yà, ẹ rántí tí mo rán àwọn ọmọ mi lọ síbẹ̀, gbogbo yín rántí fídíò yẹn, bàbá yẹn ti kú nísìn kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá yẹn. orí face mo kọ̀ rí ní ẹ̀mọ̀ pé YouTube akọ́gbìn kan mi wà fídíò olè lè kẹ́ ẹ̀ ní bá rí Face TV Africa 84,000. èmi mọ ní fídíò ọ̀tọ̀ lẹ́ni tó jẹun lórí ẹ̀, but èmi mo sọ nígbà yẹn pé everybody have the right to lift my videos so that kí ọ̀rọ̀ Yorùbá nation kó lè travel. So tẹ́ bá ṣe wá ń dé nísìnyí tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú mi at the beginning for 1 year plus pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sanwó fún mi lórí YouTube gan kò tí tó 6 months ọtútù gbà nǹkan wọn. Do I stop the Yoruba nation? No, because láti ilẹ̀ ni mo sọ fáwọn èèyàn pé kọ́ máa lo content mi, because èmi mọ purpose. nǹkan tẹ́ bá ní kọ́ máa lo fídíò yín tẹ́ni kẹ́ ẹ fẹ́ lò fúnra yín nìkan, that means pé ẹ fẹ́ kí message yẹn kó travel nìyẹn. èmi fẹ́ kí message Yoruba nation travel, and this is even before kí n tó meet Ìgbòho Òòṣà. pé mo tún wá meet Ìgbòho Òòṣà ó tún wá di bonus. So mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ lórí ètò náà. mo á kí bàbá wa, mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí YouTube màá wá sísàlẹ̀ bẹ́ẹ̀ bí ẹ ti ṣe wọlé náà ni mo kàn gbé lọ sókè padà. bàbá wa Táíwò Báṣọ̀run mo kí yín, Mr Adékúnlé Ògúns, Mr Frank Dúdú mo kí yín, mo kí ìyá mi Títílọlá rather sure, mo kí bàbá wa Òkúnnáwọ̀, mo kí bàbá wa James Olúwaṣẹ̀san, Mas B ani báwo ni Mas B ṣe bá ọ̀gá pátápátá tẹ̀tí gbàgbé bó ṣe bá ń kí wa bọ̀ mo kí dáadáa. My beautiful sister and auntie Gbémilékè mo kí dáadáa. African Parrot TV, thank you so much. àwọn ti Ghana nìyẹn, ẹ lọ máa gbọ́ African Parrot TV, òun náà iṣẹ́ gidigidi ló ń ṣe. ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ inú Nàìjíríà làwọn wà, kò sígbà tí bá ní mo nídòwó ẹ̀gbọ́n yẹn máa sẹ́ndì náírà, wàláì mo rí rẹ́rì wàlá bá wọn pẹ̀lú yín. mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Lagos Island. FK mo kí yín, bàbá wa Déní Akeem mo kí yín, bàbá mi David Adégòkè àwọn ti UK pẹ̀lú mi nìyẹn mo kí yín sà. Rotimi Dàpọ̀ mo kí yín sà. ẹ̀gbọ́n mi one man to more, mo rí kọ́mẹ́ǹtì gbogbo time yẹn mo ń bọ́ ìlú ọwọ́ ń gbà yẹn, so mo mọ ẹ̀kọ́ ẹ̀sán kan ẹni were you not celebrating Tinubu a few weeks ago? ránpẹ́ ẹ̀gbọ́n yẹn àdúgbò mi lẹ́yìn wà, ẹ má yẹ kí n sọ̀rọ̀ yàrá dákẹ́. So tí bá ń celebrate Tinubu a weeks ago, what does that mean? ṣé kò ń ṣọmọ Yorùbá ni? ṣe fẹ́ ká máa bá Tinubu jà ni? So táwọn kan bá ní if I'm celebrating Tinubu, ṣe fẹ́ kí n máa jáde kí n máa ṣépè fún Tinubu ni? ìgbà tí mo fẹ́ máa sọ̀rọ̀ sí gan sef àwọn kan tó ń pè mí pé Koiki ò ní ìdí gbogbo yẹn. So tí bá celebrate Tinubu kò ṣe kò what láti celebrate Buhari rè, ìyàwó mi ṣe máa fi mí rẹ́rìn nulẹ̀ ṣé bàbá tó bá fẹ́ wáìn mi á ní ṣé bàbá má ní mo fẹ́ gbórúkọ yẹn nínú ilé ṣé bàbá kọ sí kò ní dá fún ṣé bàbá. So kí ni yẹn mean? ṣé Tinubu ò dájú Buhari lọ ni? So tí bá ń celebrate Tinubu, what does that mean? So ẹ̀gbọ́n mi mo dẹ̀ fi máa wọ́n dàbẹ̀ pé òyìn kan disrespect yín, because media lẹ́yìn náà bá ń celebrate Tinubu nǹkan tó bá yẹ pẹ́ lómi ló bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mo mọ ti máa sọ fún yín o, wọ́n yẹn ọ̀kọ́ ẹ̀gbọ́n mi ni mo gbọ́dọ̀ disrespect yín tí bá ń celebrate Tinubu nǹkan kí ni yẹn ní ṣe? kò ń ṣèyàn ni, òun ló wà ní power náà, wọ́n dẹ̀ òun ló ṣe lè ṣe power ẹ̀. So anyway move kúrò nìyẹn. mo kíyè bàbá wa ẹni Ọlọ́run dá Olúmídé Mighty, shout out to you. Aziz ó wà lórí ètò sí lérí ètò wàláì, mo sọ fún ẹ pé ìwọ ló máa gbé mi wọ Miami, mo ń bọ̀ kù díẹ̀ ni, ṣe sùúrù agbára Ọlọ́run.
mo wá tún kí Azeez Shakiru Adéníyì kí mo kí Ọlálẹ́yẹ Michael Ìdòwú mo kí tí n bá kí gbogbo yàn mo gbọ́dọ̀ kí ìyá tó bí mi lọ́mọ aláì mo gbọ́dọ̀ kí ní gbogbo gbà máa dọ́dọ̀ yín lọ́la lágbára Elédùmarè báwọn ṣe ajẹ́ nǹkan sí yín lọ́rùn so irú àwọn ìyá wà lábroad wọ́n sanwó fún wọn after tó ti ṣiṣẹ́ tó ti House of Laws ni wọ́n sì mi ti retire abẹ́rẹ́ pé mo ṣe dé London ni mo lè post anytime any day mo sì ń ṣe wà tí bá fún wọn déédéé tí n bá rí fún wọn àwọn náà sọ pé no problem ìyá mi kan tún fún mi bó ṣe jẹ́ kó rí nìyẹn ní Nàìjíríà náà ó yẹ káwọn ìyá yín tó ti ṣiṣẹ́ ó yẹ kó lè máa náwó sí yín náà bó ṣe ìyá yín tó ìtẹ̀ tí ì rí jẹ ló máa náwó sí ẹ kó ṣe pa fi ń bú yín because there is no system púpọ̀ náà àwọn grandma wa ti ṣiṣẹ́ àwọn grandma kan tẹ̀ wá Nàìjíríà wọ́n ti ní kó ike owó pension ẹni ẹ má fún mi lówó owó pension kẹ̀ owó èlò lọ́n fún mi lówó pension àwọn grandma mi bíi mẹ́ta pàbí mẹ́rin kan wá Nàìjíríà wọ́n ti sanwó yẹn tán wọ́n ní àníkẹ́yẹ sanwó síbẹ̀ wọ́n ní no 5,000 10,000 wọ́n sì tèmi wà ń báyìí nísìn òun náà náwó sínú Yorùbá owó tó ti ná sínú Yorùbá nation kò ń ṣe kékeré pẹ̀lú àwọn gbogbo àwọn groups wọn alájà Baruwa alájà White gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìdánwò àwọn tó wà ní Oken Road ọlọ́mọba wà pẹ̀lú gbẹ̀yìn alásàlátù so ìlànà sọ ni pé àní sísítẹ́ẹ̀mù Nàìjíríà ò ṣiṣẹ́ sísítẹ́ẹ̀mù Nàìjíríà kò ṣiṣẹ́ ara Turkey náà ni agbọ́dọ̀ tábà Turkey báwo lẹ ṣe fi gbọ́ nǹkan tá à ń sọ tán fi ń pè ní journalist ni ọmọ tó ń pè media ni media máa ń sọ̀rọ̀ ni wàá máa sọ̀rọ̀ títí máa fi ṣí náà ni wọ́n ní no matter what you say people will still talk bẹ́ẹ̀ ni so I mean definitely I want people to criticize us and tó bá ti criticize ó ṣe nǹkan kan nìyẹn kò tẹ́ ń ṣe orí mi mú dẹ́ni sọ sí mi ni mo dúró tán Ìgbòho ṣá ìbá pè nísìn àfi tí fóònù yẹn bá ring tó bá ring ó máa gbé èmi nìkan lẹ́yìn àwọn ìyàwó ẹ̀ o àtàwọn ọmọ ẹ̀ tí bá pe chief lálẹ́ coordinator ṣe kò sí everything wà òkè àgbè bóun náà bá pè mí àfi tí n bá gbọ́ tí bá dẹ̀ ti rí báyìí first time àgbè padà àdẹ̀ sọ̀rọ̀ gan lánàá stand for public consumption ẹ lè bá rìn àmì àti ẹ̀jẹ̀ ẹ lọ sọ fún un bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ jẹ́ ẹ ti try títí get out so mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí lé ìyàwó alẹ́ nǹkan sí gbé mi lékè Mr. Kazeem Ogundeji mo kí yín sá màmá mi Ìyábọ̀ Lawal mo kí Bishop Adesina èmi àti wọn sọ̀rọ̀ lánàá ọlá fún yín ṣe ìyá mi Ọlájírè Kókà mo kí sísítà mi náà Ọlájírè mo kí gbogbo yín nísìnyí ọ̀hún ká tó máa lọ Ayọ̀kúnlé Agboola mo kí yín sá Ọ̀túnlá Tèmítọ́pẹ́ ẹni Ọlọ́run dá mo kí Tony Ages àwọn ti Scandinavia country nìyẹn kò tọ́jú Kóìkì Kúnlé Bakers ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ ìjáyà bí ṣe ń rántí àwọn orúkọ mi ni o màá kí gbogbo ẹ̀yin tẹ́wà lórí Facebook mo ń bọ̀ parí ìyá mi Sarah Gibson thank you so much you also went on to say you are saying the truth they have never ever one day gave him British passport Al-Fayed òun ló ra fúlàn Muhammad bí ó ti tuta owó ó lówó bí iṣẹ́ pẹrẹ ní wọn fún ní British passport ìwọ náà máa ronú pé ẹni tó lówó bẹ́ẹ̀ tó ní harrods ó ti ta harrods yẹn ṣé o mọ̀ pé harrods nìkan kò ń ṣe harrods nìkan but harrods wà lára ibi tí ẹ bá rí crown crest àwọn royal family harrods ni that means pé wọ́n ní right láti rajà nínú bẹ̀ kọ́ fi dáná ní Buckingham Palace harrods ní crest yẹn wọ́n fún Al-Fayed wọ́n àtọ́bàmọ́ tó ń pè Al-Fayed ó ṣàmọ́ Princess Diana ló fẹ́ ọmọ Al-Fayed dòdì tọjọ ní accident ní Paris ó yẹ Ọlọ́run èmi fi wọnú ní tó ṣẹlẹ̀ gbogbo ẹ yẹ Olódùmarè but Al-Fayed ò lè forgive ìlú yìí tó fi kú torí according to him ó believe pé ìlú yìí ló pa ọmọ òun bá dẹ̀ ṣe gbọ́ I don't know wọ́n ní Diana ti lóyún ẹ wá imagine ìwọ náà calculate Diana tó ti fẹ́ ọba ti sìn Diana ló fẹ́ mo kàn gbé lọ díẹ̀ kẹ́kọ̀ọ́ mọ understanding jọ ẹlòmíì ọmọ kankan Diana ni ó bí Prince Harry àti Williams kó wá lọ ń fẹ́ an Egyptian man wọ́n wá jọ ń ṣe fàájì kiri gbogbo àgbáyé
tí yẹn ń gbé travailler àwọn àna ó ti lóyún àwọn àna lọ accident àwọn méjèèjì wá kú ìwọ náà calculate gbogbo ẹ̀ kò lè mọrú ìjà tá a gbé dání ni o kéèké yẹ ká ti gba Yorùbá nation òmùgọ̀ ìjà kékeré ló pè ní sori bí analyse ọ̀rọ̀ yẹn Al-Fayed ọmọ ẹ̀ Dodi ó ń fẹ́ Princess Diana ti break up pẹ̀lú Prince Charles ló padà di King Charles lẹ́ni woman tí Prince Charles ń fẹ́ yẹn ìyẹn ni side ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan nígbà tí Diana ń fẹ́ Prince Charles orí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lò mo kókọ̀ yìí ẹ̀ tí wàá rí pé Harry yẹn tí o rí pé yẹn mú egungun yẹ ẹ̀ ó protect ìyàwó ẹ̀ yẹn ó protect ẹ̀ pé ẹ fẹ́ ṣe ìyá yìí ẹ fẹ́ ṣe ìyàwó mi bẹ́ẹ̀ ṣe ìyá mi òun ò ní gbà fún yín ìjà tá a gbé dání no be small matter it's another day for that 25 years mo ti gbé nílùú yìí mo follow politics ìlú yìí èmi ò ń ṣe àwọn tó wọlé tó follow politics èmi follow politics ni mo follow politics ìlú yìí mo follow gbogbo tó ń lọ nílùú yìí ibẹ̀ ni mo ń sì tèmi ti retire on medical ground House of Lords pé máa kọ́kọ́ rí queen láyé on invitation mo ń sí mi ni mo fi lọ síbẹ̀ mo sọ wípé mi ní international media yín mo kí ìyá mi Elizabeth Adesanya Waris Jinadu mo kí ẹ àló tó wà ń bẹ Mr. Peter why can't our people back home see this greatness we are trying to unlock wọ́n máa rí it's just a matter of time Fúlàní ti dé gbogbo wọn mọ́lẹ̀ kò ń ṣe gbogbo wọn majority àló tó wà ń bẹ Grandma Lee Ajayi mo kí yín mà bàbá mi Adébánjọ ẹ̀yin ti Paris Abdullahi ani Koiki ò jáde ó ti lọ sùn tí ẹ tó bá jí làárọ̀ la bá rí fọgàn ní Koiki padà jáde mo kí ìyá mi Gbémilékè lẹ́ẹ̀kan sí happy Sunday All Stars mo kí màmá wa Adífẹ́lá Òjó ó láwọn ìyá kan náà tájọ bẹ̀rẹ̀ wọ́n ti tẹ̀lé Dagboru lọ mo kẹ́yìn tẹ́wà lórí Twitter space tẹ̀lé Dagboru believe Dagboru ta ló tí wà ń bẹ̀ ká tó máa kúrò lórí Facebook. Mr. Lawrence Mokisa, I think that's about it. Don't think I can see any new names there. Samson Moki, senseless and useless country like Nigeria. Thank God he make me to be Biafra. I'm very, I'm a Biafra to be no down. I'm a touch on Moki on Yoruba World Media. Aziz Moriembe, èèyàn ti Koiki. Nuruddin, now I just can't tell lórí Facebook. Mo kí mọ́mí mi First Bank àwọn nìkan ló lè mọ tí bá ti ní grandma First Bank mo fi reference yẹn cause gbogbo tó lọ nínú báǹkì pátá nìyá yẹn ti jẹ́ kí n mọ̀ wàláì àwọn ti retire nísìn gbogbo tó lọ nínú banking sector yẹn Sanusi emir Sanusi tó náà emir yẹn òun ló bà banking sector jẹ́ mo kí dáadáa ìyá dáadáa bàbá mi mo tí ò adéhùn mi mo kí sá mọ́mí mi fún mi lọ́lá Bello wọ́n ní mo kú iṣẹ́ takuntakun èmi náà mo dúpẹ́ lọ́wọ́ yín Ajayi Gabriel Ibrahim Akanji mọ́mí mi Bọ́lá ti tó Adérìntó my beautiful sister Temitemi ìwà pẹ̀lú ẹ̀wà àwọn yẹn àti Yèyé Oge Adébáyọ̀ mi mo kí gbogbo yín ẹ̀wọ̀n kí mo kí nígbà tá a bẹ̀rẹ̀ program so I'm just appreciating you Ayọ̀mí Kúndámíjù Ìfẹ́ Olúwa Olómìdé thank you so much. Amudalat kan tájọ wà ní secondary school junior minisha I don't know whether it's the same person Akim Ayodele and I think that's on that side. Now let's come on this side and see who is there. Yami Ashabi, good luck, thank you so much. Olasukomila, wow, thank you so much. Olalekan Emmanuel Said Balogun Eshego Moki Ogboyin Tita Garawu Mr. Samuel Afolabi Grandma Florence Mokima Okpe Akala, Kazim Ola, quite a lot of you on the night with me. Now, Eitewa Lori, Instagram, quite a lot of you as well. Appreciation to every single one of you. I want a lot of followers too. If you decide to retire, let me have your followers, please.
ìyá kan máa ti ń fẹ́ gba followers mi kẹ́ I don't know I need a lot of followers lórí Instagram I don't know nǹkan tó ṣe anyway Facebook náà ló ní Instagram I have 41,600 on the YouTube you know but àwọn èèyàn kan lọ sórí back of YouTube wa ni ẹ tẹ bá wa push ẹ díẹ̀ máa share link again lálẹ́ ẹ̀yin tẹ́ tí bá mi lọ síbẹ̀ ẹ dẹ̀ bá wa lọ síbẹ̀ náà kẹ́ follow wa ẹ̀yin tí bá wa Jack Olúṣọlá a ní Voltron ní Koiki kòkòrò ni kò kí ń sùn irọ́ ni èmi máa ń sọ fún ìyàwó mi nínú ilé pé sójà no dey sleep ìyàwó mi àwọn òpè bàbá yìí wà á máa sọ lórí program pé sójà no dey sleep ìwọ́de ló sùn kalẹ̀ mo ní mo kì í sùn mo kàn díjú díẹ̀ ni so Jack Olúṣọlá ẹ̀gbọ́n mi mo wá kí gbogbo àwọn bá wa mo kí gbogbo àwọn baálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti ní ká má rìn yín fi kódà Ìgbòho sọ fún mi pé kì í sọ pé èèyàn kan má rìn anybody fin you know we know some of you ẹ̀yin náà fẹ́ nǹkan tá a fẹ́ yìí but you know ọwọ́ yín for reason known ó kún díẹ̀ kọ́ ló ń jẹ́ kí ó ṣeé ṣe fún gbogbo wa mo mọ̀ pé ìbẹ̀rẹ̀ kí n lọ but àkànṣe fẹ̀ díẹ̀ nísìnyí mo ti deliver message mo fẹ́ deliver èyí tó kù nísìnyí àkànfi ṣe relaxation ni Adéyanjú Ṣòwòrẹ́ Showboy Ṣòwòrẹ́ oníwàhálà wọ́n rọ̀ wọ́n àti bàbá Professor Wọlé Ṣóyínká lánàá ní Freedom Park mo rántí kó tó di pa bẹ̀rẹ̀ Yorùbá Nation tí bá lọ lè máa ń lọ Freedom Park yẹn but tí bá wálé gan nísìnyí a lè move bí a ṣe máa move tẹ́lẹ̀ ẹ̀yin kan tẹ̀ fẹ́ ká wálé kẹ́ lè kidnap wa ẹ̀ tí ní Koiki má lọlé o you are the last person you should go home Ìgbòho wọn ti ní kí ni mo ń bọ̀ wá ṣe yóò kó síbi tó wà tó bá nídìí mi message máa rán mọ́ sí bọ̀ wọ́n ti wá deliver message kí wọ́n á kí àwọn tó wà lórí mixlr Akin Games mo rà ń pé comrade plan B òun ti lọ sùn tiẹ̀ because some of you don't know that I'm still gonna come out ìyàwó mi gan wọ́n pé ó jáde látàárọ̀ mo ní mo busy ni you know sometimes I stay my wonder pé kí ni Koiki máa ń ṣe tó bá sí lórí program you know I have a family to take care as well and sometimes I return calls mo pe àwọn bíi mẹ́ta kan lé ní àbí mẹ́rin àbí márùn out of the blues Mr. Koiki ẹ pè wá kí ló dé mo lè pe anybody now tẹ bá send message tí bá fi pé ká sọ̀rọ̀ díẹ̀ máa pè yín so ẹ̀yin tá bá dẹ̀ tí reply yẹn má bínú ẹ̀yin tẹ bá pè náà tẹ bá get me ẹ má bínú you know ọwọ́ pọ̀ ni èmi nìkan dẹ̀ ni mo handle phone mi so I have to check emails láàrin àgbọ̀dọ̀ post message ẹ rí pé every day you know we're writing articles ṣe bá máa kí àwọn ọmọ tó ń ṣiṣẹ́ dáadáa ọlọ́ba wa pẹ̀lú abárẹ́ tó dé fún wa ní second hand phone àwọn ọmọ yẹn ní the phone ẹ mọ̀ Nàìjíríà nọ́mbà fóònù wọn jẹ́ mo ti ra brand new phone fún wọn but gbogbo fóònù yẹn tó dó ìmí ti jábọ́ and this and that so there need enough resources tá a lè fi rà mí fún wọn so abárẹ́ tó bá ní second hand phone ẹ fún wa ká send ẹ̀ sí wọn ẹ̀yin tẹ̀lé fún wa ní náírà náà you know some of you are sending naira we appreciate you we love you and tó dẹ̀ ní kankan tó pé fún wa náà ẹ̀fàdúrà ràn wá lọ́wọ́ ìyẹn náà is more than enough so líǹkì YouTube yẹn ni mo tún ti share yẹn ẹ bá wa gbọ́ wọlé wọ́n ti fi details wá síta is voluntary ẹni tó bá fẹ́ support Yorùbá Nation ẹ lọ sí YSDM donate button wà níbẹ̀ ẹ fi owó tẹ fẹ́ fi síbẹ̀ mo ní jókòó síbẹ̀ kí ní ẹ fẹ́ mi nìkan lówó kẹ má fọwọ́ sí YSDM it will be very wrong òun nìkan ni bàbá Akíntóyè sọ fẹ́ mi YSDM that's all àwọn other people náà ní different people tó ń béèrè owó náà you know for different things since tá ti ní government àwa la máa náwó fúnra wa tá bá ti ní government owó wà nínú ibi tá ti máa lò but since we don't have the government yet we'll have to be the one to take care of so many things wá táwa kan bá ń bọ́n ní energy ẹ̀yin kan máa ṣe kíni ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ ẹ̀yin kan adé máa náwó ẹni tó bá dẹ̀ wá ní any one of that you know just continue to support tó bá yẹ pé kò share náà ni wọ́n dẹ̀ ti sọ fún mi gan pé kí má máa sọ pé ẹ bá máa share you know wife mi sọ fún mi pé no it's not good you can stop ẹ rí pé mo kì í sọ fún lẹ́nu ọjọ́ mẹ́ta I take feedback you know I have lived in UK to understand that mo lè ṣiṣẹ́ ní hospitality industry for 10 years more than 10 years a ní feedback sheet o wá sùn sí hòtẹ́ẹ̀lì ni o máa fi feedback sílẹ̀ o wá lo I worked in the conference center àwọn tó máa set up conference room you know mo
lè ṣe different thing, you know. Àwọn àgbà country ọlọ́run iṣẹ́ pọ̀ tí ó wà lórí brain tó lókàlùkù wa máa ṣe táwọn fi make owó. Àdéhùn ni máa wá gan máa sọ fún pé donate owó wọn because we will be properly set up. Ẹ̀yin náà fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà wọ̀ jẹ́ kẹrí iṣẹ́ ṣe wọ́n jẹ́ kẹrí iṣẹ́ ṣe ni tó ń yẹ pàwọ̀ lè ṣiṣẹ́ níbi ìlú, mo lè lọ wara van, mo lè lọ ṣe Uber, mo lè lọ train as a doctor, ó kàn máa take 5-7 years ni tí bá dẹ̀ pass máa di GP. Àwọn GP ń pa owó tó pọ̀ nílùú wọn mú ọmọọṣẹ́ tọ̀tẹ̀ máa ń ṣe gan sẹ́yìn akọ̀jókòó sórí kọ̀ǹpútà ni Mr. Koiki, I haven't seen you for a while. Doctor, I don't like coming to the hospital, but you have to come and do a check. How old are you now? You have to come and do MOT. When last did you do your MOT? MOT mi pé kó lọ check. Ìlú òyìnbó GP àtúmọ̀ sọ fún mi pé òun ò rí ẹ pé kó wá sí hospital. Kí mo fẹ́ wẹ̀ hospital wá jẹ́jẹ́ bí tí àwọn máa no, I was like, no, you are, don't you know you are not that 20 years old? Stop comparing yourself to the 20. Ẹ̀rí àwọn ọmọ ní carnival. Àṣìṣe náà ti rẹ́rìn bẹ́ẹ̀ ni ìjọ kejì báyìí ara mi èmi gan mọ ibi tó kù sí ní carnival mo rìn ṣégè ẹ̀rọ àwọn ọmọ tó ń jùdí tó ń ṣe kínní yẹn èmi ò lè ṣerú ẹ̀ àgbà ti dé díẹ̀ so tó wá lọ sọ́dọ̀ GP àwọn sọ fún ẹ pé general practitioner lómìnira a ní Mr. Koiki because ó mọ̀gbà tó wá last òun rí lórí computer you haven't been to the surgery for a while. Doctor, I don't like coming on here. Hey, but it doesn't matter. Okay, what I'm going to do, go and do your MOT. MOT means we'll check gbogbo blood there, you know, just normal things. I lọ ṣe scanning in Nigeria and ní kẹ́ mú 70,000 or 40,000. Ìyẹn kan tẹ̀ tó lọ sí hospital or treat ọmọ ẹ̀ wọ́n ní wọ́n your intestine. How can they remove intestine? Tọ́ ọmọ fi tó wà. Ìlú yẹn Nigeria get as it be. So all we are saying is, we understand some of you, your love and passion for Nigeria and the politician. There's nothing wrong. Look, any right láti nífẹ̀ẹ́ àwọn politician yìí. Mo rí, ṣé kí ló ń pè? Lórúkọ ẹ̀ gan-an, mo sọ orúkọ ẹ̀ fún náà. Ẹ̀gbọ́n tí mo náà wà ní London yẹn, Shina Pella. Mo rí ní Myland to take picture. Big boy. Bó ṣe jẹ́ kẹ́yìn náà lè wọlé nìyẹn ó ṣe lè jẹ́ olóṣèlú nìkan ló máa ráyè wọlé tó fún ní visa mo rí tó tẹ ẹ̀yin àyìn tẹ́ bá ń follow ẹ̀ you must love your politician but right now we must tell them the truth that loving them is to support the Yoruba nation. That's the only thing we can say. I think wind down about worry my close broadcasting nísìn mo kàn wind down nísìn is our right láti love wọn. Èmi náà láwọn tó jẹ́ politician tó yẹ pé some of us now were just distance. Àwọn kankan dẹ̀ ti pè wá náà láàrin méjì kan tẹ́lẹ̀ rí. But in reality, your politicians are your politicians. But in táwa gbé dání nísìn, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ wọn, pàdé wọn lẹ́wọ̀n wọn sọ fún wọn pé ẹ̀gbọ́n táwọn pariwo Yorùbá nation ni. Wọ́n lè sọ fún yín pé kẹ́ má worry, politics làwọn fi ń play yẹn. Because wọ́n mọ̀ pé the moment tí gbogbo ẹ̀ bá fall, tàbá máa rise again, everything will be equal. Kò ní síyàn kan tó máa harass and molest any one of you. And that is what makes a civilized country like this work. Ntobale muata sentence kékeré madu. You can tell that there is nobody. Ọ̀rẹ́ Prince Charles nílùú yìí ti lọ sí prison rí. Má ṣẹ̀ nílùú yìí tó bá ti ṣẹ̀, tó bá ti sọ pé you are found guilty, forget it, ó lọ prison yẹn. Àbí kó lọ serve community service. Ìyẹn la ṣe máa avoid láti máa lọ ṣe nǹkan kan tó máa wà. Àwọn kan care o, but àwa tí a jáde láti ilé dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run ọba Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa, kò ní fi wá sílẹ̀. Ẹ rántí pé Maryland, Yoruba language is now part of their driving test. So gbogbo òwe tó máa lò, wọ́n máa translate sí Yoruba. So ìwọ tó gbọ́ English, wàá kà ní Yoruba, wàá lọ ṣe test, wàá pass. Ṣíkène, ṣebí nǹkan tó fẹ́ náà nìyẹn. Kò kò ní understanding ẹ̀. So kí ló wá ń bà wọ́ lẹ́rù? Ìbí nǹkan tí ìyá mi ọ̀dọ̀ ṣe pè mí láàárọ̀ alájà ayéra ìyá dáadáa àwọn ló ń print kìíní one people one culture one language yẹn ló ń lò ní Maryland nísìn so bó ṣe jẹ́ nìyẹn so let's close the broadcast a máa jáde lọ́la but again ó lè jẹ́ lọ́wọ́ ọwọ́ sùn
whatever, but we'll come out for the Sunday broadcast. So mo kí gbogbo alẹ́ nǹkan sí gbogbo ẹni tẹ́ wà lórí TikTok. I appreciate you all, and we say thank you so much. Again, when we say support Koiki Media, we make sure to specifically add it is voluntary donation. So that kò ní sí àní kankan níbẹ̀. If you want to support Yoruba Nation, you go to YSDM or other ones that are out there. The radio is out as well. They're asking for donation as well to keep it going. You know, the movement is a lot of money, but it will be a successful one. I hope you enjoy the program. If you do, you can also tell somebody else. Share with you to come. I've been told not to use that word again. And on that note, a very good morning, and thank you so much to my family and to my friends and to all our Inakakos. Àwọn Inakakos kan náà wà, àwọn bíi Wàlátà olórí ẹbí mi nìyẹn. Mo ní Wàlátà mo gbúrò ẹ̀ mo ní àwọn Júù ló ń bá ṣiṣẹ́. Mo ní àwọn Júù ti lù ẹ́ bàjẹ́ ní wíìkì. Ó ní kò ṣe é máa sọ rárá. Ọlọ́run Wàlátà. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní gbogbo ibi tó olúkálùkù wá wà. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀ o. If I didn't mention your name, don't take it personal. I'll leave you now with the anthem and we go and sleep. Àtújáde lọ́la. Ẹ ṣé gan ni. Ẹ lọ bá wa follow WD76 àti oní ẹ rí pé àwọn tó ní 30 minutes 2 minutes yẹn fídíò mẹ́rin ni mo post síbẹ̀. Only few people ló lọ́n wò. It's not going to help the agronomy. We need that agronomy to kick in. So ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ bá wa pín. Ó wà lórí community wà lórí YouTube and post ẹ̀ sórí Twitter and bá yín post ẹ̀ sórí Instagram. Kò sí ibi tá a kì í post ẹ̀ sí. And if you need me to work on a particular area that you want me to talk about, you can send me an email. Very easy. info@koikimedia.com. Koiki, ẹ kò sọ lórí topic yìí, ṣe research lé lórí. I'll try my best and I'll come and do a presentation on it. Ìtẹ̀bá bẹ́ẹ̀ kí n tún repeat, ẹ jẹ́ kí n mọ̀. I'll be here to repeat it again. Ẹ̀yin platform, Mr. Tokyo 778. Thank you so much. Ẹ ká play anthem ẹ ká máa lọ. So that kémi náà lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Ó ràn yín lá máa sùn. Have a very good morning. Koiki Media, bringing the world closer to your doorstep. Orílẹ̀-èdè àgbéga Ṣẹ́gun ọ̀nà ẹ̀gbọ́n mi ìgbàgbọ́ àti bẹ̀rù àṣìṣe ìṣọ̀kan ìfẹ̀jẹ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú ọ̀pọ̀ ìró àtòyìn ẹ̀yin ọmọ Odùduwà bọ́ sí yípo ìwọ ni ìmọ́lẹ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ kọ́lọ́run ọba Elédùmarè kó jẹ́ kí ògo wa kó túbọ̀ bá tayọ ju bó ṣe yẹ lọ. Gbogbo líǹkì tí ẹ need láti fi join àwọn platform channel tá sọ ti backup wa méjì náà ni mo ti post ẹ̀ síta. Ẹ bá wa lọ síbẹ̀ ẹ click lórí subscription yẹn. Thank you so much. Ọ̀ràn àyànlá máa sùn. Ó dàárọ̀.